ṣé ká bẹ̀rẹ̀ ṣé bàbá mi soulmate wà around padà àbí ká dúró díẹ̀ fún bàbá mi soulmate. Ọjọ́ ta dẹ̀ ṣe kinní àtúnwá yìí aṣọ program yẹn dẹ̀ lọ fáà gan lọ́jọ́ yẹn náà o. Oh my days. Torí orí àtàmátà orí bàbá àtàmátà ṣe láti ṣe àwọn èèyàn dẹ̀ wọlé gan tí àwọn bàbá wa kan tún gbé wa débẹ̀. Ẹ mọ̀ pé one of the nǹkan tí mo ti wá one of the most memorable aspects of it was nígbà tá à ń sọ̀rọ̀ nípa the types of àtúnwá. Ẹ mọ̀ pé àwọn àbíkú ó wà lára different types of àtúnwá tá identify tó ti yẹ àwọn bàbá wa kan at least bàbá wa kan àti ìyá wa at least one or two ó tún wá confirm pé àbíkú làwọn tó ti yẹ ìyá wa kan dẹ̀ tí wá sọ pé even the mark tó wà lára wọn tó fi identify wọn as àbíkú ó sì wà lára wọn lọ́jọ́ ìní ó dẹ̀ tí wá sọ pé àwọn èèyàn tí àwọn family members wọn sì máa ń fi wọn ṣe ẹ̀yẹ torí bàyà sọ pé ẹsẹ̀ òun ò dọ́gba. I think she said one of her foot has something peculiar about it tó fi identify wọn as kí ló ń porúkọ ẹ̀ as àtúnwá as àbíkú. So program yẹn lọ fà gan lọ́jọ́ yẹn o. Oh my days. But mo rò bóyá mo ní àwọn cutouts ẹ̀ tó mo sọ fún bàbá tamata sí concert ẹ̀ ó lè dà pọ́ send ẹ̀ but it was in small chunks. Ìyẹn dẹ̀ máa take time kí o tún lè compile ẹ̀. So ti yẹn. Anyway, so what is Àtúnwá? Àtúnwá in Yoruba spirituality basically it means reincarnation. Bàbá mi rí lẹ́sẹ̀ jọ ṣẹlẹ̀ bá mi mute abẹ́fẹ́ sọ̀rọ̀ ni. Okay, ẹ ṣeun. So Àtúnwá in Yoruba spirituality is basically reincarnation. In Yoruba spirituality, we believe in reincarnation. Kì í kú, a máa ń yíwọ̀ padà ni nílẹ̀ Yorùbá o. So understanding the cycle of life, death, and rebirth from a from a Yoruba paradigm, from a Yoruba spirituality perspective. So what is Àtúnwá? Yoruba spirituality believes in the cyclical nature of life. That means it's not linear; it's cyclical. So we are coming and going, and the ending of one cycle is actually the beginning of the next cycle. So what they call death in Yoruba cosmology is not actually death, because when you transition, it's a transition. And when you transition and you leave this realm, you actually awaken in the next realm. As you continue your journey. So what I believe nílẹ̀ Yorùbá nìyẹn, pé a kì í kú, a máa ń yíwọ̀ padà ni. A máa ń yí àwọ̀ padà ni. Àbí a máa ń yí ipò padà ni. Ṣó ti yé yín? So nǹkan tí I believe nínú Yorùbá cosmology nìyẹn, and it's more than belief. When I say believe, sometimes when you use the word believe, some people may perceive it as something theoretical, something abstract. No, it's not. Not in Yoruba spirituality. It's very, very factual, and it's very, very provable, and people know how to prove it as well. We've got lots of references. So nínú Yorùbá, death is not the end. Eku kò ń ṣe òpin, but a transition into another form, and it's very, very provable, and it's very, very verifiable. It's very real, at least in the Yoruba culture. Souls return to the world through reincarnation, called Àtúnwá, to fulfill a destiny, to fulfill uncompleted assignment. This belief influences Yoruba naming, morality, and spirituality. And además sọ̀rọ̀ nípa bó ṣe máa influence orúkọ wa o. Gbogbo wa la ó yẹ ká mọ̀ yẹn o, lóòótọ́. Ṣó ti yé yín? So, key concepts of Àtúnwá or reincarnation. Cyclical rebirth, the soul moves through different lifetimes. There's something that I put something, in my book that's coming out soon. I said every single one of us, we are ancestors in training.
Every single one of us, we are ancestors in training, and not everybody becomes an ancestor. Just going through life and this realm doesn't qualify you as an ancestor. It's about your performance. It's performance based. It's about your contribution to the race. That's what determines whether or not you become an ancestor. But every single one of us, we are ancestors in training. So ancestral return, elders return through their descendants. Partial reincarnation also occurs, like traits. Sometimes it's not like a carbon copy of the person which actually reincarnates. Sometimes it's a partial reincarnation, like a trait. Mo ṣe àpèjúwe ní last time tá a ṣe kinní yìí pé I have met somebody before that I didn't even know that person had a brother because I went to a school. I schooled with somebody in Nigeria, and that person had a brother in the UK that I wasn't even aware of. And after I moved to the UK, I was in a nightclub one day and I saw somebody. I saw a fella, mo rí ọkùnrin kan tó jẹ́ pé dìmínà ẹni náà àti bó ṣe ń ṣèwàwù ó jọ ẹni tájọ kàwé yẹn, mo ò dẹ̀ fẹ́ dárúkọ ẹ̀. Ó jọ gan. And I knew before I even approached him that, okay, there was some certain aspects of him in his looks. I knew he wasn't my friend who I'd, attended school with. But mo mọ̀ pé ẹni tí mo ń wò yìí, ó láti jẹ́ ìran ẹ̀ ní bọ̀bọ́ yìí. They had to be related because their mannerism, their demeanor, bó ṣe ń move, bó ṣe torí mò ń wò ó wà pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀, bó ṣe ń sọ̀rọ̀, bó ṣe ń move, bó ṣe ń ṣe everything, mo kàn ń wò ni mo jókòó síbi kan pé bọ̀bọ́ yìí jọ ẹni tí mo mọ̀ gan-an. Mo dẹ̀ mọ́ kẹ́ni tí mo mọ̀ yẹn ó yìí wà ní Nàìjíríà, bèmí wò pé ṣó lábúrò ní UK ni ṣó ní cousin ni. Towards the end, mo ṣe wá lọ approach ẹ̀. Mo ní excuse me, mo ní where are you from? Onike, what do you want me? Are you Nigerian? Only yeah. Monike, do you have a brother called this? Only yeah. Kiba ni mo ṣe mọ̀. Money, I knew it. Money, did your brother attend the secondary school in Nigeria? Only yeah, I think so. Because that's close to their parents' residence where they lived. Monica, I knew it. I'd never met you, never introduced you. I never even knew you had a brother in the UK, but I've been watching you all night, and I knew you had to be related. I just knew it. Everything in his mannerisms, in his movement, and his likeness, he was like a carbon copy of the guy I went to school with. That was one example. And there's another example as well, whereby with one of my uncles who passed away when I was little. And like the first, when we were little, so it was my uncle. So the wife kind of took my what should be my cousin kind of took him away. Ogbelosi UK. So our was separated. Yeah, we lost contact. But Ingbatamawa reconnected. Ningba to fair wedding. So when we went to his wedding, I can tell you, when we saw what this boy had grown into. Because when he was getting married, he sent the invitation out to the family. So through that, we kind of got reconnected. But when we got the wedding invitation and then we went. Oh my days! What if I told you that there were people in my family, like my aunts, even my mother, that were in tears because they felt like they'd seen a ghost of my uncle who passed away. Oh, I'm talking, he passed away like maybe 20 plus years ago. You know what I'm saying? So that thing was almost disruptive to the wedding because people hadn't seen him, in my family for a long time. They saw him last when he was a baby, when he was a child, before, his mother relocated after my uncle passed away. But so the first time, the reintroduction was the wedding. And I'm telling you, people were, people were really shaken up by that. In my family, because when they saw what he'd grown into, it was like they were looking at my uncle that passed away 20 years ago, down to his voice, down to his height, his stature. Is a big guy, and is an imposing kind of character. So down to his attitude, his everything about him. People like that became, the wedding probably was disrupted a little bit because people were in shock. So sometimes in Yoruba culture, Àtúnwá can sometimes be not a full carbon copy, but sometimes it's certain traits remain in certain lineages that are really like anyone that comes through that family tree will definitely have it
highly pronounced in their character. So sometimes some of our ancestors, they're very, very strong. They got strong genetics like that. That anyone that comes through that family tree will come in that shape, size, voice, tone, attitude, mannerism, everything. and I've seen a lot of it, and I'm sure a lot of us we've seen it a lot. So in Yoruba spirituality, Àtúnwá on reincarnation, sometimes it's a partial reincarnation. It comes sometimes it's 100% carbon copy, and we'll go into that. Okay, there's a quote here which says, okay, partial reincarnation occurs destiny and rebirth. So one's actions can shape your next life as well, which is why I said earlier, as we are here now, we are ancestors in training, but not everyone graduates to become an ancestor because it's performance based. So some people will have to will have to come back and make some corrections or complete their mission, so to speak. So, kò sẹ́ni tó ń kú, a máa ń pa ipò dání. Ṣó ti yé yín? Bí àwọn Yorùbá ṣe máa ń sọ, bí àwọn àgbà wa ṣe máa ń sọ, kò sí ẹni tí ó ń kú, a máa ń pa ipò dání. That means nobody dies, we just change positions, we change mission. Ìran Yorùbá kì í kú, ìran Yorùbá kì í kú, a máa ń pa ipò dání. So that was one of the quotes that nǹkan táwọn bàbá mi fún wa ní last time, yeah. So let's go into types of Atunwa. I'll read this slide and then I'll be quiet in case táwọn èèyàn bá ní ìbéèrè, in case anyone has any questions. So types of Atunwa reincarnation in Yoruba belief. As I said earlier, sometimes it's lineage-based reincarnation. So ancestors return within the same family. Names like Babatunde, which means our father has returned. Yetunde, which means our mother has returned. Iyabo, Babatunji, our father has reawoken. Akintunde, Iyabo, reflect. Iyabo must say duplicate. Iyabo, mention Iyabo lemeji. That's a duplication. Okay, reflects this belief, and it's more than a belief. For the lack of a better term, it's more than a belief, because as I progress, you're going to see these things are provable. So, Abiku spirit, sometimes they are children that Abiku no dewa. Some children are believed to return repeatedly but die young. Sometimes such children are called Aja, and their bodies are often marked for easier identification should they choose to return again. Ìyẹn máa ń ṣẹlẹ̀ nílẹ̀ wa. Ẹ̀dọ̀mọ̀ kí last time tí mo ṣe ń sọ, ńgbà tá a ṣe program yìí last, àwọn àbíkú kan, àwọn ìyá wa tàwọn bàbá wa tí wọ́n jẹ́ àbíkú, wọ́n dẹ̀ tún wá yànnàná ẹ̀ fún wọn tí wọ́n jẹ́ ká mọ̀. Torí pé the reason tó wá sọ pé àwọn children kan máa ń jẹ́ àbíkú ni pé some children, they're only coming to get a taste of life. They're not here for a long stay. They're not here to some people just want to say, okay, I just want to see what this world looks like. And as soon as they come into the world, as soon as they're birthed, they look around and they say, okay, well, my mission is done here. I'm okay. I've seen enough. I'm off. It happens a lot. In Yoruba's, culture, it happens a lot. So those kind of children. So what happens is the adults and the priests, babalawo. Once it's happened, let's say there's a mother who's experienced that, maybe once or twice. What they do is the next child, they mark them. Let's say, God forbid, you have a child that came into the world after day one or after a short period, the child dies, and the elders, they put heads together and they determine that was an abiku. Sometimes it's you could say it could help a mother who's actually experienced that. It could help them, in terms of managing that trauma, right? So at least that I believe that kind of understanding can be liberating. But okay, it's not something you've done wrong as a mother. The elders and the priest àwọn babaláwo ó ti yẹ̀ ẹ́ wò, ó ti identify pé ọmọ yẹn àbíkú ni. So the child has been identified as àbíkú, ó ti dá fáwọn sì bèrè lọ́wọ́ Ifá. So ti yẹn ó ti sọ pé àbíkú lọmọ. So nǹkan tó máa wá ń ṣe kó tó bẹ́rì ọmọ yẹn, ó máa ń fi àpá sí àwọn ọmọ yẹn lára pé okay, this has happened once or maybe it's happened once or twice. Let's mark the child before burying the baby, so that if it's true that this child is abiku,
when that baby comes back next time, they'll be able to identify it. And there are people who carry that mark today. And the last time we done this presentation, 2 people came up and they spoke about it. There are traditional rituals that are performed. A ní àwọn ètùtù táwọn awo wa máa ń ṣe, àwọn oníṣẹ̀ṣe wa máa ń ṣe, tó bá ti identify as ọmọ àbíkú. But last time that 3 topic, at least there was 1 man and 1 woman who came up and they said yes, they still carry those markings today because they came into this world before, they were marked just in case they came back again, they would be able to identify them, and they did the last time they came back. So as soon as that happens, the reason for that is not just for knowing that this child is Abiku, it's so that àwọn àgbà wa ọmọ lè mú ọkọ tó máa sáré ṣe sí, kọ́mọ yẹn bá lè fìdí múlẹ̀ lórí ilẹ̀ ayé yìí kó tó padà. Ṣó ti yé yín? So purpose ẹ̀ nìyẹn tó ṣe máa ń ṣe àwọn markings yẹn, so that tọ́mọ yẹn bá padà wá again, ó ti máa tètè mọ̀ pọ́mọ yóò ní dúró pẹ́, ó máa wá sáré ṣe àwọn ètùtù tó máa jẹ́ kọ́mọ yẹn lè tó tún kó lè dúró, ó máa mọ bó ṣe lè bẹ orí ẹ̀, ó máa mọ bó ṣe lè bẹ ẹgbẹ́ ẹ̀, ó máa mọ okay bóyá kán ṣe ìrúbọ fún àwọn ẹgbẹ́ ni, bóyá kán ṣe ìrúbọ fáwọn ìyá mi ni, kán ṣe ìrúbọ fáwọn òrìṣà kan ni, ó máa tètè mọ̀. They will be able to know how to appease that child's spirit, to make that child stay as soon as that child has been identified as a returnee, as an Àtúnwá, as an Abiku. Ṣó ti yé yín? So all them máa ń ṣe kinní yẹn dọjọ́ èní nílẹ̀ Yorùbá. Ẹ̀dẹ̀mọ́ kẹ́gbà tá a sọ̀rọ̀ yìí, nǹkan tá a sọ pé ó ṣe dá kí àwọn ìyá wa, àwọn bàbá wa o, kí a bẹ̀rẹ̀ sí í ṣe ẹsẹ̀ ń táyé ọmọ again, torí pé nǹkan tí wọ́n sọ di ìkómọ lásán, tó sọ di naming ceremony lọ ní ọjọ́ ìní, it was never just a naming ceremony. It was always deeper than that. It was always more detailed than that. Modernization ló wá jẹ́ ká wá sọ ẹsẹ̀ ń táyé di ìkómọ lásán. Modernization, torí pé lára àwọn ẹsẹ̀ ń táyé yẹn ló ti máa ń dáfá fọ́mọ, ló ti máa mọ irú ọmọ tọ́mọ yẹn jẹ́. Tó ti yé yín, lọ́ ṣe máa mọ̀ òkè èwo ẹ̀ ní, irú kan báyìí ní, àyànmọ́ ẹ̀ ní, ìpín ẹ̀ ní. So those kind of information could be detected, they could be identified, let's say a day or 2 after the child's birth. But nígbà tá a ti sọ ẹsẹ̀ ń táyé di ìkómọ, you have no way of knowing. You don't know if that child is only here for 1 week. Tẹ́ ẹ̀ bá ṣe ẹsẹ̀ ń táyé, báwo lẹ ṣe máa mọ̀ tó yẹ pé ọmọ yẹn ọjọ́ tó sọ pé òkè tóun bá ti pé ọjọ́ 5 5 years lòun fẹ́ padà? How are you gonna know that? Because in Yoruba cosmology, we believe that every child that comes into this world has already determined how long they are coming for. And they've already determined the life experience that they want to have. Down to ṣé mo fẹ́ lówó, ṣé mo fẹ́ lówó púpọ̀, irú ayé tí mo fẹ́ gbé, irú iṣẹ́ tí mo fẹ́ ṣe, irú kan báyìí ni mo fẹ́ ṣe, àti pé òòṣà tó bá wá, tá a bá ṣe ẹsẹ̀ ń táyé ọmọ, a máa lè fi mọ̀ pé òòṣà tó ọmọ yìí bá wáyé leléyìí. So ti yé èwo ẹ̀ ní, these are the child's what's it called, abominations or allergies or things like that. Tá la máa ń ṣe ẹsẹ̀ ń táyé fún gbogbo ọmọ ní àá ti tètè mọ̀, kò ní dàbẹ́ ní pé à ń fi ayé ọmọ yẹn a fi ń roll dice. Àwọn ìyá ẹ̀ máa ti mọ̀ tó bá ní àwọn ètùtù kan, àwọn ìgbìyànjú kan àbí ìrìn àjò kan tó yẹ káwọn ìyá yẹn rìn fún ọmọ yẹn, kọ́mọ yẹn bá lè níláárí, kọ́mọ yẹn bá lè tẹlẹ̀ pẹ́, ọmọ àṣesáré ṣe. Bọ̀ tí a bá ń ṣe ẹsẹ̀ ń táyé, tó bá jẹ́ pé a kàn máa ń pe àwọn àáfàá àti àwọn pastor kọ́kàn wá ń ṣe naming ceremony lásán, ẹni pé a ti miss a fundamental aspect of our culture has been washed away. So ti yé yín, lára àwọn nǹkan tá a yọ kúrò lára kinní nìyẹn pé ẹjọ́ ẹ jẹ́ a ránra wa létí o, kí eléyìí jẹ́ nǹkan ìrántí ká bá fi lè mọ̀ pé òkè ká mọ reason táwọn àgbà wa, àwọn awo wa, àwọn oníṣẹ̀ṣe wa ṣe máa ń ṣe ẹsẹ̀ táyé fọ́mọ. Those things are very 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 fundamental. They're very important. So ti yé yín. Anyway, so basically, some children are believed to return repeatedly but die young because of the contract they've signed before coming into this world, the agreements they've had with Olodumare before coming into this world. Sometimes such children are called Aja, sometimes they're called Abiku, and their bodies are often marked for easier identification should they choose to return again. Yeah, it's funny that, isn't it?
that there is an understanding in the Western world that when every child comes with a new body, right? When a child is birthed by the mother, it's a completely different personality, right? But in Yoruba culture, we've already proven that reincarnation happens because some people, when the child dies young in our culture, especially back in the olden days, they mark the child's body so that if that child returns again, they would be able to know. And a lot of children have been identified like that. A lot of our tribal markings that we think is just there for cosmetic reasons alone, no, they mean something. They mean something. Or at some point, they did anyway. So, this is their predestined. This is predestined by the Ayanmọ, because by their destiny. They've already determined that. When they're coming into this world, they've already signed a contract. They've already made an agreement. Okay, this is how long I want to come here for. I just want to come and have a short earthly experience. That kind of stuff. I want you share your mom already. Already. So in such situations, parents are advised to consult àwọn arẹmọ, àwọn oníṣègùn, àwọn babaláwo wa, àwọn adáhunṣe, who can perform rituals that can prevent early death. This is very real. This is very, very real. This is a reality, at least in Yoruba land. I don't know about other places. But in our culture, it's very real, and it's very, very, it's not something abstract. It's very real. It's probable. It's been proven million times over, and it's still been proven today. It happens right now. It still happens. So in such situations, parents are advised to consult, obviously, the priest who can perform rituals. Once our child has been identified as Abiku, which means the child has already had an agreement with the creator before coming into this realm, that they're not coming for a long, I'm here for a good time, not a long time. So then steps can be taken to appease. No, it doesn't always work, but there are procedures to appease that child's spirit and to try to make some adjustments to the Ayanmọ láti tú Ayanmọ yẹn ṣe. Ẹ̀mọ̀ kan máa ń sọ pé bàbá wa Ọ̀rúnmìlà ni bàbá tó máa ń tún orí ẹni tí ò sunwọ̀n ṣe. Tó ti yé yín. So àwọn awo wa náà, as descendants of Baba Ọ̀rúnmìlà, àwọn náà mọ bó ṣe ń ṣe àwọn ètò yẹn. Àwọn oníṣẹ̀ṣe wa mọ bó ṣe ń ṣe àwọn ètò yẹn. Okay, in such situations, parents are advised to consult Babalawo, Aremo, Oníṣègùn, Adáhunṣe, who can perform rituals that can prevent early death. Facts. Names like Dúró Jayé, Málomo, Kashimawo, Dúró Tìmí, Dúró Dọ̀la, Àìkúlọlá. Okay, Dúró Tìmí is duplicated here. These names we identified on live. Àìkúlọlá, Jókòtádé, Kòkúmọ́, Ikúpàìmọ́, Ikúdàísí, Báòkú, Àkúdàáyá indicates that a child is believed to be an Abiku. So when we hear people with those names, we should know that, okay, this person, at their birth, they were identified as Abiku, and they made their parents, they had to perform rituals to make the child, to extend the child's stay on this planet, because their parents don't want to lose them. You understand? So that spiritual contract was then adjusted. They had to appease the spirits, in order to be able to make some adjustments towards that. Àkúdàáyá have been spotted in places like Ajah. Such towns are called Ajiran, pronounce it, and I might be no, meaning Ìlú Òkú, or land of the dead in Nigeria. This is also very, very real. Àdẹ̀mú àwọn bàbá wa dẹ̀ wá, ó fún wa ní àpẹẹrẹ the last time tá a ṣe ètò yìí. So àwọn tẹ́bá ti ń gbọ́ àwọn Àkúdàáyá, àwọn ni those are people that are they are the living dead, basically. In the Western paradigm, they are the living dead. So there are people that they are not amongst they passed on, but they haven't transitioned. They have not crossed over, but they're no longer with us.
but they have not transitioned successfully for one reason or the other. They have not transitioned successfully. Wọ́n ti yí ipò padà pátápátá. Ó wà láàrin méjèèjì. Ó wà láàrin ayé àti ọ̀run. Àwọn ló ń pè ní àkúdàáyá. Àwọn èèyàn dẹ̀ máa ń sọ pé ó ní ọjà kan ní àjá. Ellie, imagine there's a specific place in Nigeria that those people are found. Doesn't that sound a bit scary? Doesn't that sound a bit scary that they have their own town, they have their own city? Then this is real. This is not old wives' tale. It's not folklore. This is very real. So yeah, Akudaya are spotted in places like Aja. Such towns are called Ajiran, meaning Iluoku. Ajiran, I can't pronounce that properly. Apologies. Or land of the dead, essentially, in Nigeria. Other places include where the undead and Akudaya are rampant and often spotted. This is nothing. When we talk about Yoruba cosmology, because our culture basically enforces everything. Our culture, the guiding principle is anything that can lay claim to being real has to be provable. So, which is why if you look at Ifa is very, very strict in terms of you cannot use your own, you cannot add to it. There's no room for trying to be creative with the stories, with the Ifa Odu. If you want creative, no. You tell it, you have to prove it. It has to be proven before it's accepted as a fact. It has to be proven. And it cannot be something that was once upon a time. No. You have to be able to prove it right now. The day it ceases to be provable is the day it ceases to be a fact in the Yoruba culture. Hence why the culture has been protected over many generations and why it's still relevant today. So yeah, Irapada, the mission based on returnee. So Irapada, they came to fulfill a specific destiny, and once that Atunse is done, they will make their exit back to Orun, only to then return with a new destiny mission. When they return, tí wọ́n bá tún padà wá with a new lease of life or mission. So àwọn Irapada wá, ó sọ pé àwọn yẹn ọkàn wá sílé ayé yìí on specific missions. They're not here for what we say like a earthly experience. They want to live as long as possible. They want to achieve as much as possible. No. There are people who come for specific missions, and as soon as that mission is completed, they're leaving. That happens as well in our cosmology, in our culture. That happens as well. So Kakofi explained different types of Àtúnwá, different types of Àtúnwá tó wà, tó dẹ̀ ti wà identifiable lórí ilẹ̀ wa o, nínú Yorùbá cosmology o. Okay, the role of Ifa in Àtúnwá. Ifa divination is used to determine if a child is Àtúnwá, meaning reincarnation. The Babalawo priest consults Ifa to confirm past life connections. Ètùtù or Ebo may be performed to ensure the soul remains and fulfills its purpose in its new life. This is best done on or by the third day after childbirth. Nǹkan tá à ń pè ní ìkọsẹ̀jáyé, àkọsẹ̀jáyé or ẹ̀sẹ̀ntáyé. Different Yoruba denominations, they use different terms for it, but it's essentially the same meaning. Ìkọ̀kan náà ni gbogbo ẹ̀ já sí. Ìkọ̀kan náà ni gbogbo ẹ̀ já sí o. So yeah, so this is something very real in our culture. So gbogbo wa ni alátúnṣe, tẹ́ bá ti gbọ́ yẹn ti mọ ẹnu bàbá mi alátúnṣe nìyẹn ti máa jáde. Gbogbo wa ni alátúnṣe, gbogbo wa ni àátún wá kí a bá lè ṣe àtúnṣe ní ìrìn àjò ayé wa. Ẹ̀rí kí mo fi orúkọ bàbá mi síbẹ̀ ìgbà tó fi kóòtù mi yẹn. So if I ever write a book called on this particular topic,
then you know I'm going to put my bàbá mi màá fi orúkọ wọn sí torí pé àwọn ló gbé kóòtù yẹn lẹ̀ lọ́jọ́ yẹn. Gbogbo wa ni alátúnṣe, gbogbo wa ni a ó tún wá kí a bá lè ṣe àtúnṣe ní ìrìn àjò ayé wa. That means we are all going to be reincarnated. In order for us to be able to make some corrections or complete our earthly destinies, our earthly missions. Nǹkan tí yẹn mean níbẹ̀ yẹn nìyẹn o. Ṣó ti yé yín? Rí i pé culture wa wà beautiful ni. Ẹ wo culture wa. Ṣé nǹkan tí bàbá mi sọ lẹ́ẹ̀kan nìyẹn àbí? Gbé ká wá ṣe program tó máa gbé àwọn culture wa jáde. Àwọn aṣọ wa, àwọn ìlẹ̀kẹ̀ wa, àwọn oúnjẹ wa, other things, àwọn bá ṣe máa ń ṣe àwọn ètò wa, àwọn bá ṣe máa ń ṣe àwọn party, different things that we do in our culture. Nǹkan tí bàbá mi sọ lẹ́ẹ̀kan nìyẹn, bàbá mi soulmate. Ṣé ṣì wà pẹ̀lú wa? Nǹkan tí bàbá mi sọ lẹ́ẹ̀kan nìyẹn náà. Mo wà ń bí, MDotBravo. Okay, so mo kàn sáré aláìsí pé ẹ̀rí ìmúra wa ni ẹ̀rí pé culture wa is a thing of beauty. Ẹ̀rí pé ìyá mi yìí ìbejì ni wọ́n bí, ó ti yẹ yín, bí àwọn àgbà dẹ̀ ṣe péjọ ní tó fẹ́ ṣe ẹsẹ̀ ń táyé ọmọ yẹn. All right. Ó ti yẹ yín, look at how beautiful our culture is. Yes. Ẹ mọ̀ pé aṣọ wa náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwa la àwọn kan kì í sọ pé àwa kì í má sọ pé àwa àwọn kan ní ọ̀fun ní àpọ́nlé. Yeah. Even tí bá ń go around nígboro London ẹ sì máa rí nínú àwọn stores àwọn nǹkan tó jọ mọ́ àṣà wa tán ti design. Tán ti convert. Yẹ. So àṣà wa ẹ bọ̀ kò sí nǹkan tá a lè fi wé normally. Bẹ́ẹ̀ni o. So yeah, culture wise is a thing of beauty. It's a thing to be very proud about. It's unrivaled. We've got a very, very rich culture. Ṣó ti yé yín, àwọn ìyá wa gan-an tẹ bá ń fi pé okay ẹ kàn fẹ́ lọ́ máa fojú pé àníkẹ́ obìnrin yẹn ní ìmọ̀ maybe kò really fine náà lọ títí, but táwọn ìyá wa bá wọ aṣọ òkè tán táwọn ìyá wa bá wọ àwọn aṣọ wa tán, ṣe ẹ understand nǹkan tí mo sọ bàbá mi soulmate? Ẹ understand nǹkan tí mo sọ yẹn? Bẹ́ẹ̀ ni sí o. Bẹ́ẹ̀ni pé ọmọ kan ó wà kíláàsì yẹn kàn máa wọ pé ọmọ yìí gan ilé ìtẹ̀ lẹ́nu bẹ́ẹ̀ jàre nǹkan kìíní kan. Tá a bá wá lọ sí bóyá èèyàn kan ṣe ìgbéyàwó ni o, àbí láti kékeré dẹ̀ ni mo ti notice kìíní yẹn o. Bóyá èèyàn kan ṣe ìgbéyàwó ni o, àbí èèyàn kan ṣe party ni o, a wá lọ ṣe everybody wá wọ native lọ́bẹ̀. Tí àwọn ìyá wa bá gbé native yẹn wọ̀ tán, ní fojú pé àìrẹ́ o, ní fojú lásán wò wọ́n mọ́ o. Bẹ́ẹ̀ ni o. Ó máa ń gbé ẹwà àwọn ìyá wa jáde ní ojú queen lẹ́ máa fi wò wọ́n. Èmi dẹ̀ ti notice yẹn láti kékeré. Àpọ́nlé tiẹ̀ wà nù aṣọ wa yẹn. Àpọ́nlé wà nù aṣọ wa, ó máa ń gbé beauty àwọn ìyá wa jáde. Ẹni tẹ bá ti lọ tẹ́tí lọ underestimate wọn tẹ́lẹ̀, but tó bá wá gbé aṣọ wa wọ̀ tán, every head must bow ni o. Every head must bow. Ó jẹ́ lè jẹ́ bí àwọn ìyá wa ṣe máa ń wo àwa náà, àwọn bàbá wa náà nìyẹn, bọ̀ èmi ò mọ̀ yẹn, mi ò ṣe Gabriel, I can't look from that angle. Èmi ò ṣe catfish, I can't look from that angle in, I cannot. Bó ṣe máa rí náà nìyẹn. Ó láti àwọn ìyá wa ló máa ní láti sọ fún wa. Ṣó ti yé but looking from the man's perspective, táwọn ìyá wa bá wọ àwọn aṣọ wa, different level. So yeah, okay, I think I later now. So the next one, philosophical meaning of Àtúnwá. Ẹ jẹ́ kí n gbélé ìpadà sẹ́yìn jẹ́ kí ẹ lè rí PowerPoint yìí dáadáa. Okay, philosophical meaning of Àtúnwá. Life is a continuous journey. Life is cyclical. Ṣó ti yé yín, kò ń ṣe linear. It is a continuous journey, not a one-time experience. A máa ń wá, a máa ń tún ayé padà wá ni, kì í kú. Ṣó ti yé yín? Living righteously, kí o máa gbélé ayé ní ìgbésẹ̀ rere, ká máa ṣe gbélé ayé pẹ̀lú ìfẹ́, pẹ̀lú ìkẹ́,
ká fẹ́ràn ọmọlàkejì wa ká máa ṣe òtítọ́ ká máa ṣe dáadáa tó ti yẹn influences future rebirth òun ló máa determine bá ṣe irú àtúnwá tá a máa ní bá ṣe máa padà wá in future ibi tá a máa padà wá sí ipò tá a máa bára wa nígbà tá a bá padà wá tán tó ti yẹn so bá ṣe gbélé ayé wa ẹ mọ̀ kí mo ti sọ tẹ́lẹ̀ pé every single one of us is an ancestor in training ni mo sọ nínú ìwé tó máa jáde ní next week ẹ pé o gbogbo wa o ancestor in training ni wa o so ti yẹ yín strengthens the bond between the living and the ancestors torí pé tá bá ń padà lọ à ń lọ padà wá sí orísun wa nìyẹn à ń lọ padà wá sí àwọn baba ńlá wa láti à ń lọ padà reunite pẹ̀lú àwọn ìyá ńlá wa tó ti lọ nìyẹn so ti yẹ yín tó tá bá ṣe ń padà lọ à ń lọ gba feedback à ń lọ gba the reassignment à ń lọ gba àwọn ìyá wa àwọn baba ńlá wa tá a ti rí tipẹ́ tẹ́ káàrí mọ́ tó ti yé yín à ń lọ familiarize nìyẹn à ń lọ gba kíkẹ́ àti ó dẹ̀ lè jẹ́ kí wọ́n máa ń pín prize ńbẹ̀ náà bóyá máa lọ máa gba trophy ó dẹ̀ lè jẹ́ àwọn ohun kan máa wà tó máa lọ gba àtòrí ní o ó lè jẹ́ àwọn kan máa wà tó máa lọ gba pankẹ́rẹ́ ní o tó ti yé yín. But basically, it strengthens the bond between the living and the ancestors. It ensures wisdom, knowledge, and power are passed through generations. Àtúnwá started from the Irúnmọlẹ̀, hence why the Orishas are the reincarnations of the Irúnmọlẹ̀. So ti yé yín. Then, number 7. Àtúnwá versus other reincarnation beliefs. Unlike some traditions, Yoruba reincarnation is lineage-based within the same family ni ó máa ń jẹ́ most of the time. Bẹ́ẹ̀ mọ̀ kí n gbà tá a ṣe ètò yìí mo ò tí correct slide ni àwọn bàbá wa àwọn àgbà wa jẹ́ kí n mọ̀ pé irọ́ wípé àwọn Àtúnwá kan náà máa ń wá tí kò ń ṣe lineage-based nílẹ̀ wa torí pé téèyàn kan bá ṣe as a punishment nǹkan téèyàn kan bá ṣe àwọn nǹkan kan tí kò yẹ kó ṣe tí kò dẹ̀ tí ìṣàtúnṣe kó tó kú ipò ó ṣeé ṣe kó padà wá in other forms ṣó ti yẹ as a punishment nǹkan táwọn bàbá wa sọ lọ́jọ́ yẹn nìyẹn ó yẹ kémi kan ti update ẹ jẹ́ kí n ti update ẹ. In Yoruba kí n tiẹ̀ ṣe ń sìn in Yoruba tradition. Yeah. Majority of Atunwa is lineage based within the same family. However, there are other forms which are not lineage. And Atunwa and people sometimes return in different forms. Yeah? So in other tradition, Atunwa tí wọ́n máa ń sọ pé ó wà karma driven, ó wà destiny driven. Okay, it is destiny driven, not karma driven based. Okay, tí Yorùbá nìyẹn. The soul does not irọ́ lélẹ̀ okay ẹ kí n yọ ilé torí àwọn bàbá wa sọ pé soul lè padà wá in any form mo kàn sí ìráyè update powerpoint ṣe tó ti pẹ́ ta ti ṣe so yeah nǹkan táwọn bàbá wa jẹ́ kí n mọ̀ nìyẹn o ìpè yes ìpè irọ́ o ìpè soul ọmọ lè padà wá in any form ni wọ́n lè fi padà wá so yeah èwo tún lélẹ̀ so conclusion. Atunwa reinforces the idea that death is not the end. Ancestors live on through their descendants. Ifá guides families in understanding reincarnation. Yoruba spirituality teaches that life is a cycle of returning to fulfill divine purpose. Ipe o kò ń ṣe pé a kàn máa ń wálé ayé yìí lásán.
ẹ dẹ̀ mọ̀ pé ìyẹn tún wá tan mọ́ ọ̀rọ̀ kan tá a sọ gbà tá a ṣe ọ̀rọ̀ orí inú tá a ṣe program ètò orí inú yẹn pé olódùmarè kò kọ̀ jù wá sílẹ̀ lórí ilẹ̀ ayé yìí pé òkè ìwọ jábọ́ síbẹ̀ yẹn kó máa bá tiẹ̀ lọ ibi tó bá máa dé ìwọ ló mọ̀ nǹkan tó bá máa ṣe ìwọ dẹ̀ ló mọ̀ your own irọ́ kò ń ṣe bí elédùmarè ṣe ṣe ètò wa nìyẹn ṣó ti yẹ yín elédùmarè gangan ni bá ètò ṣó ti yẹ yín elédùmarè gangan ló create nǹkan tó ń jẹ́ ètò so bélédùmarè ṣe kọ́ nìyẹn gbogbo wa la ní assignment gbogbo wa la ní nǹkan tá a wá ṣe gbogbo wa la ní mission gbogbo wa la ní àyànmọ́ gbogbo wa ni a ní nǹkan tó ń pè ní ìpín however a máa ń gbàgbé tá a bá ti ń bọ̀ lórí ilẹ̀ ayé tá a bá ti gba igi tá a bá ti fọwọ́ gbá igi ìgbàgbé bí àwọn awo wa àwọn àgbà wa ṣe kọ́ wa ó máa ń ṣe a máa ń gbàgbé nǹkan tá a wá ṣe torí ẹ̀ ni àwọn nǹkan bíi ẹsẹ̀ táyé ṣe wà torí ẹ̀ kọ́ bá fi lè rán àwọn ìyá ọmọ létí pé òkè o nǹkan tọ́mọ wá ṣe leléyìí o òòṣà tí ọmọ tẹ̀lé wá leléyìí o èèwọ̀ ẹ̀ leléyìí o àwọn nǹkan báyìí torí ọmọ yìí bá irú èṣà yìí wá irú nǹkan báyìí ló máa lè ṣe o irú agbára báyìí ni ó máa lè ní o ṣó ti yé yín but tá a bá ń ṣe ìyẹn mọ́ ló máa ń create situation tẹ́ pé àwọn èèyàn tí wàá ní mọ nǹkan tó jẹ́ wọn ní mọ ọmọ ẹni tó jẹ́ wọn tiẹ̀ ní mọ́ra wọn àtọ́ wọn á kàn máa wing life wọ́n máa roll dice ní akọ̀ǹtà láti ṣe tó bá jẹ kò jẹ kan tí ò bá jẹ kò jẹ èyí ò jẹ ni àwa máa fi ilé ayé wa ṣe bọ̀ kò ń ṣe bí Elédùmarè ṣe tó nìyẹn bí Elédùmarè ṣe tó kọ́ nìyẹn lára àwọn ẹ̀sìn àjòjì yẹn ó wà lára nǹkan tó wá destabilize process yẹn so tí ó ti yẹ yín torí ẹ̀ làwọn èèyàn ò ṣe kí n ṣe ẹ̀sìn táyé mọ́lẹ̀ ni torí ẹ̀ ni wọ́n ṣe yọ ẹ̀sìn táyé kúrò nínú ìkómọ tó wá sọ di naming ceremony lásán wọ́n wá sọ di ìfọmọlórúkọ lásán but culture wa kẹ́ tó fọmọ lórúkọ gan wọn ó yẹ kẹ́ ṣe ẹ̀sìn táyé kí bá fi lè mọ́rú orúkọ tẹ́ máa fún náà wá ìtẹ̀ṣe fún ọmọ lórúkọ tẹ́ ẹ̀ tí ìmọ̀rú òòṣà tọmọ bá wá ẹ̀ mọ̀ bóyá àbùkù ni ẹ̀ mọ̀ bóyá àtúnwá ni tó ti yẹ yín mọ̀ kankan nípa ọmọ tó gbé wá tẹ̀ ẹ́ fún lórúkọ yẹn náà so ẹ kàn ju orúkọ sí ẹ kàn ju anything síta nìyẹn ẹ kàn fún ọmọ lórúkọ lásán without any kind of logic behind it okay sound ohun nìkan la fi wá fọmọ lórúkọ ń sìn pé I like the sound of this name let me just give it to that child tó ti yẹ yín mọ̀ pé ìpadà sẹ́yìn nìyẹn torí pé our culture is more complex than that n pé kakọ̀ ju ẹni orúkọ fọmọ tá àti ẹ̀ sì mọ̀rú ọmọ tọmọ jẹ́ tá àti ẹ̀ sì mọ̀rú òòṣà tó tọmọ bá wá tá àti ẹ̀ sì mọ̀ anything about the child we know nothing about the child tá à ń fún lórúkọ why ìtàṣe wa ń fọmọ lórúkọ when we don't know nothing about the child especially when we have a process of finding out about the child. Ájìdí kódà mo ṣe bá yín o mo ṣe bá dún nílọ o ṣé dáadáa ni tilé tọmọ àbọ̀rọ̀ àbọ̀yè sá o. Ájìdí kódà mo rántí ẹ̀yin náà bá wà lórí ètò ṣé last week or something ẹ ṣeun o bàbá mi amújàlé mo rántí bàbá mi amújàlé ṣé dáadáa ni o àbọ̀rọ̀ àbọ̀yè bàbá o ṣé dáadáa ni o níwá yín tí o a máa rin yín bá lágbára Èdùmàrè o Abu Ilé sọ mí that doesn't sound familiar I hope you know ṣé dáadáa ni o okay so nǹkan tí mò ń sọ ni pé Olódùmarè kan jù wá sórí ilé ayé yìí pé ká máa bá tiwa ká máa rìnrìn àgbẹ̀ irin gbèrègbèrè ká kàn máa rìnrìn káàkiri ká máa ní mission ká tẹ̀ má wà ní support orí inú ni olùrànlọ́wọ́ tí Olódùmarè gbé fún wa pé kó wá ràn wá lọ́wọ́ kó bá fi lè jẹ́ ká fi mọ irú ìgbésẹ̀ sí àgbé ká bá fi lè mọ bá ṣe máa rìnrìn àjò wa ká bá sì lè mọ bá ṣe máa wá ṣe àyànmọ́ wa ní àṣeyè àṣeyọrí àṣe ìṣẹ́gun torí ẹ̀ la ṣe ṣe ọ̀rọ̀ orí inú torí pé ẹni tí kò bá tí connect pẹ̀lú orí inú ẹ̀ àbí wọ́n ti disconnect ẹ̀ pẹ̀lú ẹ̀sìn àjòjì yẹn wọ́n ti fi disconnect ẹ̀ kò ní lè gba that divine guidance kò ní lè gba instructions torí pé ó ti connection ò sí láti òun àti pẹ̀lú between orí inú ẹ̀ àti orí òde ẹ̀ rí pé kò sí program tá a máa ṣe nípa ọ̀rọ̀ ìṣẹ̀ṣe wa o nípa our science nípa our cosmology ó sì máa tọ́ mọ́ ọ̀nà orí inú torí pé orí inú ni ọ̀nà wa gangan òun gangan ni navigation wa tó ti yé yín so nígbà tí mo dẹ̀ ṣe ètò yìí
mo fi àwọn sources sí pé ok báwo ló ṣe mọ̀ níbo kí ni ìwọ náà kà tó fi mọ àwọn kinní yìí èmi ò gbé àwọn information yìí wá látọ̀run èmi náà mo ṣe ìwádìí ni mo dẹ̀ máa ń fi àwọn references síbẹ̀ just it's an academic integrity thing. So mo tún wá ṣe eléyìí èmi gangan mo gbé lè jáde ẹ mọ̀ pé eléyìí a ṣe on a fly ni ibi tí mo ti ń try láti explain the process of bó ṣe máa identify Àtúnwá ni mo kàn tiẹ̀ ní inspiration yẹn lọ́jọ́ yẹn ni mo wá ní pé kí n ṣe báyìí. So bàbá mi Orí the Observer náà dẹ̀ add sí àwọn náà contribute lọ́jọ́ yẹn. So basically mo sọ pé if we break it down scientifically nǹkan tí àwọn bàbá wa máa ń ṣe ní ẹsẹ̀ ntáyé yẹn mo ní pé òkè ẹ jẹ́ kí mi break it down scientifically ní pé ẹ mọ̀ kí ìpọ̀nrí tó wà ní ojú òde ọ̀run tó wà lọ́run tó ti yé yín it's like our soul tá bá lo western paradigm or western translation it's like our soul and our soul is everlasting kí ni ìyẹn mean ìyẹn mean pé ara wa orí òde àti ara wa yìí awọ̀ lásán ni a kàn máa ń gbé awọ̀ yìí wọ̀ ni soul wa dẹ̀ máa wá ṣe the next mission tó ti yé yín a dẹ̀ mọ̀ pé even àwọn science wọ́n ti sọ pé ilé ayé tá wà yìí is a hologram this is a holographic expression is a holographic reality ọ̀run gangan ní the real tó ti yé yín eléyìí jẹ́ hologram ni nǹkan tá a dẹ̀ fi ilẹ̀ explain ẹ̀ mo fi movie explain ẹ̀ ní kéèyàn tẹ́ bá ti lọ wo movie bíi Avatar ó máa ti yé yín tẹ́ bá ti lọ wo movie bíi Avatar yẹn ẹ mọ̀ pé bí Avatar yẹn tó bá ti gbé suit yẹn wọ̀ tó bá ti lọ ń jọ àwọn ẹ̀dá tó wà nínú Avatar tó wà nínú jungle yẹn ẹ mọ̀ pé àwọn tí wọ́n wọ àwọ̀ yẹn ni but ẹni náà gangan ó wà nínú like ó wà nínú space kí ló ń pè space cubicle báyìí ló máa ń wà tó ti yé yín torí pé òun gan ó wọ àwọ̀ yẹn ó lọ fi ń live pẹ̀lú àwọn avatar yẹn láti lọ experience reality yẹn ni but òun gangan kọ́ ló wà níbẹ̀ it's like the body suit ẹ̀ ló wà níbẹ̀ tó intermingle pẹ̀lú àwọn avatar yẹn òun gangan kọ́ òun wà ní space station nǹkan tí mo fi ṣe àpèjúwe lọ́jọ́ yẹn nìyẹn tó ti yé yín torí pé ara wa ìyá àwọ̀ tá a gbé wà yìí àwa kọ́ leléyìí àwa gangan àwà lọ́rùn a kò gbé àwọ̀ yìí wọ̀ ni this personality that we are carrying is just a body suit because eléyìí ló wà compatible pẹ̀lú ilé ayé tí a wà yìí ó dàbí ẹni kékeré àwọn èèyàn fẹ́ máa lọ sí space ní ẹ̀mọ́ kọ́ máa ń gbé body suit wọ̀ ṣé tẹ bá rí body suit yẹn ṣé àwọn nìyẹn irọ́ àwọn kọ́ ni body suit àwọn ló wà nínú body suit àwọn ló ń control body suit ṣó ti yé yín so àwọ̀ yìí tá bá wá ti lò ó tán a máa gbé padà ni tí àwọn astronaut bá dé láti space tó bá padà wá síbi tó ti ń bọ̀ ṣèbí ó máa ń gbé space suit pa ó máa ń gbé kalẹ̀ náà ni ṣó ti yé yín wọ̀ kì í wọ̀ nínú tó bá ti padà wá náà torí pé journey tí wọ́n ń lọ mission tí wọ́n ń lọ ṣe yẹn ni wọ́n ṣe máa ń wọ̀ fún nǹkan tó ń wọ̀ fún nìyẹn tó ti yé it's not their permanent form so nǹkan tí mo wá fi ṣe calculation yìí nìyẹn pé eléyìí mo fi translate Ifá ni o from a logical standpoint in pé bí àwọn awo wa tó bá ti ń ṣe ẹsẹ̀ ntáyé báwo ló ṣe máa ń mọ̀ pàtó wá nìyẹn mo ní kí ìyẹn mi pé every ìpọ̀nrí would have to have a unique reference báwo ló ṣe máa mọ ìpọ̀nrí tèmi yàtọ̀ sí titi yín tó bá ti dáfá àmọ́ kí ọ máa ń lo orúkọ àti orúkọ ẹni àti orúkọ ìyá ẹni but ìyẹn bí pé orúkọ yẹn is like the passcode but behind the passcode has to be some ó dàbí ní pé kíyàn ní like a device tẹ fẹ́ access bíi fóònù yìí ẹ mọ̀ kí passcode tẹ bá tẹ̀ yẹn ni ẹ fi ń decrypt password yín kó ba lè ṣí information tẹ fẹ́ rí fún yín kó ba lè ṣí fóònù yín kalẹ̀ fún yín passcode yẹn lẹ fi ń decrypt ẹ but tẹ bá wá ti ṣí tán lẹsẹ máa wá rí information tó wà nínú ẹ èmi believe pé gbogbo ìpọ̀nrí tó wà ní gbogbo àtayé àti ọ̀run there is a unique identifying number ńbẹ̀ tó ti yé yín torí ẹ̀ làwọn bàbá wa ṣe máa ń fi lè mọ̀ tọmọ tẹ́ni téèyàn bá jẹ́ Àtúnwá torí pé tó bá ti kọ́kọ́ ṣe ẹsẹ̀ ntáyé ìgbà tọmọ yẹn kọ́kọ́ wá lẹ́sẹ̀ pé ọmọ wa ní
ní 1999 ní June, ó kú ní June 1999 yẹn náà. Ẹ mọ̀ pé ká lọ́ ṣe ẹsẹ̀ ntáyé ẹ̀ ń gbà yẹn, ọ máa fi lè mọ ọmọ tẹ́ni náà jẹ́, ọ máa fi lè mọ identification details ẹ̀. Àdẹ̀mọ́ kí ọ máa mark ara wọn náà. Tọ́mọ yẹn bá wá padà wá again, ẹ mọ̀ pé ó lè má jẹ́ the same àwọ̀ lọ́mọ máa gbé wá. Ó lè gbé àwọ̀ tuntun wọ̀. So bodysuit, the new bodysuit yẹn a ká assume pé òun náà ní personal identification number. Ká wá sọ pé person A yìí Túndé lórúkọ ẹ̀. Unique identification on heaven and earth will have to be okay. Kí ni reference code Ìpònrí ẹ̀? Kí ni reference code orí inú ẹ̀? Kí ni reference code orí òde ẹ̀? La máa fi lè mọ̀ pé Túndé leléyìí. Tó ti yé yín? Reference code Ìpònrí, reference code orí inú ẹ̀, reference code orí òde ẹ̀ la máa fi lè mọ̀ pé Túndé ni lárákùnrin yìí. Tó ti yé yín, tí arákùnrin yẹn bá wá kú, kò ń ṣàbí ikú nìkan ló apply sí, ó lè jẹ́ ẹni tó dàgbà tán kó tó kú náà. Tó bá wá kú o, tó ti yé yín, tó bá wá padà wá ẹ mọ̀ kó ti gbé àwọ̀ yìí lẹ̀, but Ìpònrí àti orí inú they are everlasting. Orí inú máa ń padà sí ọ̀run, ó máa lọ reunite pẹ̀lú Ìpònrí téèyàn bá ti kú tán ni. Tó ti yé yín, so tí orí inú yìí the spirit tó bá padà lọ sọ́run, ẹ mọ̀ kí tó bá wá padà wá again, let's say after a period of time, ẹni tó ń pè ní Túndé yìí ó tún wá padà wá again. Ìgbà tó wá padà wá, àwọn bàbá àwọn awo àwọn oníṣẹ̀ṣe wọ́n wá ṣe ẹsẹ̀ ntáyé ẹni náà. Ẹ mọ̀ kí báyìí náà ṣe máa lè identify pé bàbá Túndé ló padà wá yìí o. Tó ti yé yín? Bàbá Túndé ló padà wá, ancestors wa tó lọ́ngbà kan torí kí n gbàtà dáfá àti rí pé Ìpònrí yìí àti orí inú yìí tó ti gbé wá gbà kan náà ló tún gbé wá yìí. Yes, àwọ̀ ti tuntun torí pé bébì lẹni náà dàgbà kó tó kú, so àwọ̀ tuntun ló gbé wọ̀n sí, but a ti lè bá ṣe ṣẹ̀ṣẹ̀ táyé bá ṣe dáfá, a ti mọ̀ pé ẹni náà ló padà wá, a ti mọ̀ pé ìyá wa ló padà wá, la ṣe wá ń pè wọ́n ní Yétúndé. Torí pé a ti rí pé Ìpònrí yìí àti orí inú yìí through Ifá and through other processes, a ti lè decode ẹ̀ ní pé the same person náà ló padà wá. Yes, àwọ̀ tuntun lélẹ́yìí torí bébì tuntun ni, bọ̀ a ti rí nínú Ifá pé ẹni yìí padà wá ni, ẹni yìí tún wá ni. Tó ti yé yín, mo kàn fi eléyìí ṣe àpẹẹrẹ, mo kàn fi ṣe àpèjúwe lọ́jọ́ yẹn ní adẹ̀ create eléyìí on the fly. I was trying to illustrate, kí n try láti elaborate, ni mo wá fi come up pẹ̀lú formula yìí. Just to make it, take it away from spirituality and bring it back into logic, bring it back into natural reasoning. So, èmi believe pé gbogbo wa la ní unique orí, gbogbo wa la ní unique Ìpònrí. So, tí a bá padà wá with a unique body, then ìyẹn mi pé torí ẹ̀ lórí inú wa ṣe jẹ́ personal guide wa, torí orí inú wa ti wálé ayé yìí lẹ́gàn, torí ẹ̀ lẹ́lẹ́dùmarè ṣe máa yàn ọ́ mọ́ wa pé kó help wa, torí pé kálórí inú is just as naive as we are. Then what's the point kí Kédùmarè wá sọ pé kí orí inú wa kó wá máa serve as our compass, as our guidance lórí ilẹ̀ ayé yìí. Torí kéka nípa orí inú náà, this is your first time you're experiencing this, then it would be pointless, wouldn't it? Ẹ̀dọ̀nà kí mo ti sọ tẹ́lẹ̀ pé ètò ní Elédùmarè máa fi ń ṣe gbogbo nǹkan. Excuse me. So it makes sense pé orí inú àti Ìpònrí they are everlasting, torí ẹ̀ ni wọ́n ṣe máa ń lè guide wa lórí ilẹ̀ ayé yìí tá bá ti wà connected pẹ̀lú wọn. Mo kàn fẹ́ lè ṣe àpèjúwe lọ́jọ́ yẹn ni o. Okay, this is okay. Ìgbàtà ṣe àwọn ètò, ó láwọn questions kan tí àwọn èèyàn béèrè. Ìgbàtà dẹ̀ tí wàá tún ṣe, mo dẹ̀ tí wàá gbé àwọn answers. Bàbá wa Aládé Gold yìí tí mo ti gbóhùn wọn tó tọ̀. Bí wàá máa láti message bàbá Aládé Gold ní ó ti pẹ́ díẹ̀ tí mo ti gbóhùn wọn. Ó ti pẹ́ díẹ̀ tí mo ti gbóhùn wọn. So nǹkan tá a ṣe lórí program Àtúnwá nìyẹn. Mo wò pé kíní yìí ó ṣe ìwúlò fún àwọn èèyàn. Ìgbà tí mo ké ní ilẹ̀ Yorùbá, Àtúnwá ni ayé o, ẹ̀mí ò lópin o. Tó ti yé yín, Àtúnwá láyé, ẹ̀mí ò lópin. Ó dẹ̀ tún wá ní nǹkan tí mo fi ṣe àpèjúwe nígbà yẹn náà lọ́jọ́ ta kọ́kọ́ ṣe kínní pé so àwọn èèyàn wa tó wà nínú ẹ̀sìn àjòjì bíi Christian àbí Islam
kó bá fi lè yé yín pé in the Yoruba culture kò sí nǹkan tó ń jẹ́ ọ̀run àpáàdì, kò sí nǹkan tó ń jẹ́ ìyà inú sàárè nínú Yorùbá culture. Fair mongering ní gbogbo yẹn, ọkàn wa fi kó yín láyà jẹ ni. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Olódùmarè ò dáná kan síbi kankan o, kò sí nínú culture wa, kò sí nínú cosmology wa o. Nígbà tá a dẹ̀ ti ṣe program last week, ẹ mọ̀ kí mo tún break it down pé Muhammad àti Jésù, they come from the lineage of Adam o. And àwọn scientists náà sọ pé Adam, only lived between 6,000 years to 10,000 years ago. Làwọn scientists sọ o. Àwa ọmọ Yorùbá ọmọ kóòtù ojíire, DNA analysis dey prove pé àwa we've been in existence for at least 490,000 years. At least based on the current technology, nǹkan tí current technology lè sọ fún wọn, we've been in existence torí pé the oldest component in our DNA composition is 500,000 years ago. So tá bá wá fún àwọn Christian ní upper end wọn wípé okay 10 years ní Adam, 10,000 years ní Adam. Àwọn baba ńlá wa they are 490,000 years older than Adam at least. Kó bá fi lè yé wa pé gbogbo ìtàn táwọn ń pa nínú Bíbélì wọn it can't even sit side by side with our own ìṣẹ̀ṣe. So ti yé yín. So kò ń ṣe àwọn ọlọ́mọ máa sọ fún wa pé Allah àti wọn ó dáná síbì kan pé ẹ̀yin tàbá tẹ̀lé wọn ẹ máa jóná ni ẹ máa wọná ni. Irọ́ ni gbogbo yẹn o. Irọ́ ni gbogbo yẹn torí pé àtúnwá láyé, ayé ò lópin nínú ẹ̀sìn àti àṣà àti ìṣe Yorùbá. In our own cosmology ó ti wà proven already pé a máa ń padà wá ni. Tó ti yé yín pé there's no such thing as hellfire, there's no such thing as ìyà inú sàárè. Torí pé ẹni tó bá ti kú tí spirit ẹ̀ bá ti kúrò lára ẹ̀ bá ṣá wẹ́lẹ́wẹ́lẹ́ kẹ́ sọ pé kí gbogbo àwọn ẹranko ló máa jẹ́ ara ẹ̀, kò sí bẹ́ẹ̀ mọ́. Tí bá dé láti ibi iṣẹ́, tí bá bọ́ suit mi lẹ̀, tí bá gbé kọ́ síbì kan, tẹ́nìkan wá lọ jù sínú náà, báwo nìyẹn ṣe affect me because my spirit is not there. Mo ti kúrò bẹ́ẹ̀, suit lásán ni mo kàn gbé kọ́ sórí ibì kan ni. So kẹ́nìkan wá lọ máa gbé àdá àbí kó lọ máa gbé iná kó lọ máa fi jó, kí ìyẹn ò lè pa mí lára. Èmi ò sí bẹ́ẹ̀ mọ́, èmi ti bọ́lẹ̀. Èmi ti gbé àwọ̀ tí mo wọ̀ yẹn, mo ti gbé lẹ̀ àwọ̀ lásán ni. ẹ̀yin wèrè Muslim àbí tẹ́ bá fẹ́ lọ máa fìyà jẹ àwọ̀ tí mo ti gbé lẹ̀, tèmi ti kúrò bẹ́ẹ̀, tí mo ti padà sọ́dọ̀ àwọn baba ńlá mi, àwọn ìyá ńlá mi lójú ọ̀run, tí mo ti padà lọ sọ́dọ̀ Olódùmarè, tí mo ti reunite torí pé ibi tí spirit mi máa lọ nìyẹn. Nǹkan tó bá ń ṣe bọ́dì yẹn nínú sàárè kò sí nǹkan tó kè mí bẹ́ẹ̀. Ìyẹn ò lè pa èmi lára. Èmi ti gbé lẹ̀ ẹ̀wù lásán ni, body suit lásán ni. Tó ti yé yín, compatibility fashion lásán ni. Kí n bá fi lè mí lórí ilẹ̀ ayé yìí, kí n bá fi lè tẹ̀lẹ̀ lórí ilẹ̀ ayé yìí ni mo ṣe gbé wọ̀. Tí bá dẹ̀ ti ṣe mission mi tán, mo ti ṣe tán, tí bá ti gbélẹ̀, tí ẹ̀mí mi bá tún wá padà lọ sọ́dọ̀ àwọn ìyá ńlá mi àtàwọn bàbá ńlá mi. Nǹkan tẹ́ bá wù yín kẹ́ fi suit àti àwọ̀ tí mo gbélẹ̀ kẹ́ fi ṣe, kò yẹ òòkàn èmi, kò lè pa mí lára now. Because we are not the body, no, we are the spirit. Akọ̀gbélé ìwọ̀n tó ló wà compatible pẹ̀lú bí tá a wà ní. Tó ti yé yín. Torí ẹni àwọn tó ń lọ sí space, wọ́n máa ń gbé nǹkan mí ìwọ̀ tó wà compatible pẹ̀lú environment yẹn, tí kò ní jẹ́ kó kú, tó máa lè jẹ́ kó lè mí. So gbogbo fear mongering táwọn àwọn ẹ̀sìn àjòjì yẹn máa ń ṣe yẹn, tó máa fi ń jẹ wá yẹn, kò yẹ kó jẹ wá. Torí pé àwa gan àti gbàgbé culture wa, àti gbàgbé àṣà àti ìṣe wa. Làwọn wèrè tó ṣẹ̀dé ní 10,000 years ago kọ́ wa máa kó wa láyà jẹ. Kò yẹ kí ìyẹn ṣe jẹ́ nǹkan tó ṣe gbọ́ sétí. Tó ti yé yín. Mo máa ń sọ fún yín kèmí máa ń argue gan tẹ́lẹ̀, mo máa ń ṣe àwọn debates pẹ̀lú àwọn Mùsùlùmí àtàwọn Christian until I understood that timeline. Until I understood the perspective of that timeline, kíní yẹn was life changing for me. Torí pé mo tiẹ̀ wò wọ́n bẹ́ẹ̀ ni pé wọ́n tiẹ̀ mọ̀ nǹkan kan. Mo máa ń fojú ẹ̀mọ̀ kí tí bèbí bá ṣẹ̀délé ayé tó bá ń rá báyìí. Ẹ lè rí kí parent wa máa bá argue pé báyìí ni wọ́n ń ta milk lọ́jà. Ó ti kí ló ń bá a sọ, kí ló mọ̀.
ojú tèmi máa fi wo àwọn ọmọ òde fi ṣe gbéraga but ojú àwọn baba ńlá mi tèmi máa fi wo ilé ayé nìyẹn. Mo máa ń look at life through the lenses of our forefathers. So tá bá ń look at life through the lenses of our forefathers, báwo dẹ̀ la ṣe ń ṣe through ìṣẹ̀ṣe wa, through the paradigm of our ìṣẹ̀ṣe, through the paradigm of Ifá, then àwọn tó ṣẹ̀dí tí wọn ò mọ̀ nǹkan kan kò ní ká máa bá wọn jiyàn. Kò sí nǹkan tó mọ̀, kò sí nǹkan tó lè bá wa sọ náà. Ṣó ti yé yín? So látìgbà tí mo ti máa ń look at life from that and spiritually from that timeline perspective, it was liberating. Mo ń bá àwọn Christian argue mọ́, mo ń bá àwọn Mùsùlùmí argue mọ́. Mo lè correct wọn tó bá gbé nǹkan kan wá tí kò bá make sense o, tó bá dẹ̀ wà ní agbègbè mi, mo lè correct wọn o. But kí àjọ argue pé àjọ figagbága how? Ìyẹn ò tiẹ̀ make sense. Ìyẹn ò make sense. They really know nothing. They really know nothing. But ẹ mọ̀ kí mo ti sọ rí, gbogbo wa la ti gbanú àwọn ẹ̀sìn àjòjì yẹn kọjá rí. Ṣó ti yé yín? Gbogbo wa la ti gbanú ẹ̀ kọjá rí. A máa ń fi pé a mọ̀ ní ká àdẹ̀mọ́ pé nínú àìmọ̀ la wà. But ó máa ń tẹ̀ kéèyàn jáde kúrò ní àwọn religion yẹn. Kẹ wá wẹ̀yìn wò lẹ́sẹ̀ máa mọ̀ pé ẹ̀ mọ̀ kankan àṣẹ inú òkùnkùn lẹ́wà. Ṣó ti yé yín? But kò ní yé yín wípé àwọn ẹ̀sìn àjòjì yẹn pé inú òkùnkùn ni, nínú àìmọ̀ ni, until tẹ́ bá step back away from it, tẹ́ wá look back on it, lẹ́sẹ̀ máa wá mọ̀ pé mo máa recommend kí gbogbo àwọn Christian àbí Muslim ẹ jẹ́ experiment. Ẹ lọ kọ́ Ifá fún maybe I don't know, fún maybe one month lásán. 1 month. Gbogbo àwọn fear tí wọ́n ti fi demonize Ifá yẹn, tí wọ́n ti fi demonize gbogbo nǹkan táwọn ìtàn táwọn Àràbù àtàwọn òyìnbó ti pa tó fi, so that ẹ sá fún, so that ẹ tiẹ̀ nífẹ̀ẹ́ yẹ̀ ẹ́ wò àtọ̀. Tó ti yé yín? Torí ẹ̀ lọ ṣe máa ń sọ kẹ́ máa wọ náà náà, so that you won't even want to examine it. Ẹ tiẹ̀ nífẹ̀ẹ́ analyze ẹ̀. Tó ti yé yín? But èmi sọ fún yín pé ẹ lọ try láti cover fún 1 month. Gbogbo nǹkan tó ti gbé sórí yín lórí nípa àwọn ẹ̀sìn yóò máa fọ́. Ẹ mọ̀ pé that's when you know how much you don't know. Ẹ máa feel bẹ́ẹ̀ ni pé ẹ wà retarded ni. Ẹ mọ̀ bọ́mọdé bá ṣèdélé ayé tí kò bá mọ̀ kankan, tí kò sí kankan nínú ọpọlọ ẹ̀. That's how you're going to feel, I promise you. Ẹ fi pẹ̀ mọ̀ nǹkan tẹ̀ ń ṣe ni, but ẹ̀yin ẹ pàtì fún 1 month lásán. Ẹ kàn sí ẹ ṣe experiment fún 1 month lásán. Kẹ̀dẹ̀ kẹlẹ̀ wá àwọn babaláwo dáadáa gbé kọ́kọ́ yín ní nǹkan tó wà nù Ifá fún 1 month lásán. If you're going to live 70-80 years, I think you owe it to yourself at least 1 month. Okay, ẹja àti ẹ̀gbọ́n kan táwọn eléyìí náà sọ kẹjá examine eléyìí fún 1 month lásán, and I promise you, ẹ máa fi bẹ́ẹ̀ ni pé no matter how old you are, you might be in your 60s, 70s, and I promise you, tẹ́ bá lọ bẹ̀rẹ̀ sí ń kọ́fà, ẹ máa fi bí ọmọ tọ́ṣẹ̀ bí ni. That's how embarrassed you're going to be. That's how much you're gonna know that you don't know. That's how clueless about the world you're going to realize you've always been. So that's how clueless you're going to realize that you've always been about life. So torí kékeré mi gan kí tó padà wá sínú ilé, kí tó padà wá sínú ìṣẹ̀ṣe, èmi náà fi pé mo mọ àwọn nǹkan kan ni, but it took for me to come home kí wá máa cover kí wá mọ̀ ká ṣé mi mọ̀ nǹkan kan. Even èdè mi gan àṣé mi ìṣe mo Yorùbá sọ. Tó ti yé yín, àmọ́ kọ́ máa sọ pé inú Ifá ni èdè wa ti wá. Àṣé mo mọ Yorùbá sọ, torí ẹ̀ ni àwọn Yorùbá ti máa ń gbọ́ nínú àwọn fámìlì mi gan táwọn àgbà mi máa ń sọ kò tiẹ̀ wà táwọn oníṣẹ̀ṣe wa máa ń sọ Yorùbá. Ẹ̀rí kó máa ń dàbẹ̀ lékè there's another level entirely lọ́sọ̀. Àwọn kan sí mo gbọ́ rí. Màmá sọ ìyá ọmọ dàbí ọmọdé tó ṣẹ̀dé ni àwọn awo wa àwọn oníṣẹ̀ṣe wa ẹ kú sùúrù o, ẹ kú sùúrù o, mo dẹ̀ ṣe bá yín o, mo ṣe bá wọn wá, mo ṣe bá àwọn awo, mo ṣe bá àwọn oníṣẹ̀ṣe o, mo ṣe bá gbogbo àwọn oníṣẹ̀ṣe pátápátá o, mo ṣe bá àwọn àgbà wa o, torí àwa tá à ń padà wá sílé yìí mo ṣọ́ọ̀kì ọmọ máa fojú kí ẹ máa àwọn ọmọ tó máa ń gbé sínú green bus yẹn ojú tó wà fi wò wá nìyẹn ká má parọ́ o, torí ké èmi gan àwọn questions you just realize how much basics you don't know. Bàbá mi sọ mẹ́tẹ́ mọ̀ nǹkan tí mò ń sọ náà.
I'm telling you. So ẹ̀yin tẹ́ bá jẹ́ Kìrìsìtẹ́nì, tẹ́ bá jẹ́ Mùsùlùmí, tẹ́ ẹ̀ ń gbọ́ ètò tí mo sọ yìí, trust me, tẹ́ bá wá sínú ìṣẹ̀ṣe fún bíi 1 or 2 months lásán, that's when you realize ẹ fi pẹ́ mọ èdè yín. Okay, ọmọ Yorùbá nìwọ pera, ó fi kò gbọ́ Yorùbá àbí. Ẹ wá study Ifá for 2 months. Wàá wá mọ̀ pé àṣé ẹ̀mọ̀ kankan, àṣé mo ò tiẹ̀ mọ̀ kankan nípa àṣà àti ìṣe wa. Èdè lásán gan wá wá yé yín pé àṣé ẹ̀ gbọ́ Yorùbá. Ṣé ti yẹ yín? Ẹ̀ dàbí ọmọ tó ń ránlẹ̀ tó ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ni. I'm telling you, that's how much information is in our own culture. Tó dẹ̀ ti demonize, tó ti gbé kúrò lórí, tó ti sọ di, tó project as something bad, as something wicked, so that nílé wo bẹ̀. We are not saying it's perfect. Torí pé kí ló máa báwo ni kíní yẹn ṣe máa ń ṣe? What's that saying? Bàbá mi máa mọ saying yẹn rà. Bàbá mi soulmate. Báwo ni a ṣe máa ń sọ kíní yẹn nínú ìṣẹ̀ṣe pé dídá ní àbúrú ni adálẹ̀ ayé. What's that? Okay, tibitire ládálẹ̀ ayé. Tibitire ẹ ṣeun. Ẹ̀rí kí mo sáré dà yẹn rú again. Like I said, I thought I knew my own language. Mi àṣé mi ìmọ̀ language mi. Tibitire la fi dálẹ̀ ayé. Ẹ ṣeun bàbá mi soulmate, mo ní wá yín tí o, Èdùmàrè á wà lẹ́yìn yín o, bẹ́ẹ̀ ṣe máa ń wà lẹ́yìn mi, tẹ́ bá ń cover back me every time. Ẹ ṣeun mo mọ̀ ọ́ lóore o. Tibitire la fi dálẹ̀ ayé. So ìṣẹ̀ṣe, we not saying it's perfect. Ó ti yé yín, but it's the way, it's the truth. It's the truth. It's better than everything else, all the alternatives. It's realer than all the alternatives. So ti yé yín. So it's like being lost in the wilderness without it. Being lost in the wilderness, but if you don't know anything about Ìṣẹ̀ṣe, you don't know anything about life, period. Especially if you're a Yoruba person. You don't know anything about life. Mọ kankan. Mélòó nu wa ló mọ bó ṣe ń lo ewé ẹ̀yà àti egbò? Mélòó nu wa ló mọ bó ṣe ń já ewé ilé ìṣe báyìí, ewé ilé ìṣe báyìí? A dẹ̀ ti ń gbélé ayé yìí sí pẹ́. So how could you have existed or on the planet for 40, 50, 60 years and you know nothing about the environment that you're living in? Ọ̀run bẹ́ẹ̀ ṣe máa dọ́run lẹ́ ń study, but ewé lásán tó wà lẹ́kùlé yìí yẹn ẹ̀mọ̀kan tó fi ń ṣe. Ẹ rí pé kíní yẹn deep gan. Ó dàbẹ̀ ní pé kíyàn díjú kó máa rìn káàkiri náà. Dáwọn nǹkan táwọn ẹ̀sìn yẹn ṣe fún wa nìyẹn náà. Ó dàbẹ̀ ní pé àwa díjú àwa rìn káàkiri like we're walking blind. Rí pé nǹkan táwọn ẹ̀sìn yẹn ṣe fún wa nìyẹn, it's like we're walking bí kí má tiẹ̀ sọ word hard word yẹn káwọn TikTok kọ́ máa ṣàmì ní pankẹ́rẹ́. À ń rìn lórí ilé ayé bí egbére. Tó ti yé yín? So without Ìṣẹ̀ṣe, trust me, you are blind. You know nothing. I don't care how old you are. Without Ìṣẹ̀ṣe, you know nothing. Mọ kankan o. Torí èmi náà, mo láti ṣáko lọ kó tó yé mi ni o. Èmi náà láti padà wá sílé kó tó yé mi ni. I thought I was smart. Àfìgbà tí mo padà wá sínú Ìṣẹ̀ṣe tí mo wá ṣe àṣé mo mọ kankan. Èdùmàrè á fi mọ̀ wá o. Wá jẹ́ Èdùmàrè á là wá lóye o. Èdùmàrè á fọ̀nà mọ̀ wá o. Àwọn tó dẹ̀ design àwọn ẹ̀sìn àjòjì yẹn torí wọ́n fẹ́ ká kọsẹ̀ náà lọ ṣe design ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n fẹ́ ká mọ̀ kankan náà lọ ṣe gbogbo àwọn ẹ̀sìn yẹn bẹ́ẹ̀. Tó ti yé yín. So that àwọn á lè control wa. Torí ẹ̀ lọ ṣe máa ń pe àwọn ọmọlẹ́yìn Muhammad lọ́mọ ṣe máa ń pè wọ́n ní ẹrú Allah. Torí ẹ̀ lọ ṣe máa ń pe àwọn ọmọlẹ́yìn Kristi ní àgùntàn. Tó ti yé yín, tó pè wọ́n ní sheep, tó dẹ̀ wá pé Jésù ní shepherd. Ó dẹ̀ wá ń pe àwọn pastor yẹn pé they are àwọn ló delegate shepherdry yẹn, àwọn ló delegate ẹ̀ sí kí àwọn àgùntàn wọn máa tẹ̀lé wọn. How could a religion be so demeaning like that? Tí Ifá ń pè wá ní ọmọ aládé, a dẹ̀ wá ń lọ síbi tó ti ń pè wá ní ẹrú àti àgùntàn. Ẹ̀rí pé kíní yẹn funny, is pathetic, is sad, but tábà sunkún àmàrẹ́rìn náà ni. A kúrò lábẹ́ adé, a lọ wọ àgùntàn àti a lọ gbé aṣọ àgùntàn àti aṣọ ẹrú wọ̀, and we are proud to be called that. So ti yẹ rí kébí hypnotism táwọn people yẹn lò fún wa ó nípọn gan. Ó nípọn gan o.
Èdùmàrè kédùmàrè tú gbogbo ìdè tó dè mọ́ wa o, gbogbo ìdè tó wà lórí ẹ̀mí àwọn ọmọ aládé kédùmàrè tú wálẹ̀ o, kí àwọn alálẹ̀ kan tú wálẹ̀, kí gbogbo àwọn orúnmọlẹ̀ wa, àwọn òrìṣà wa kan tú wálẹ̀ lórí ìdè ẹ̀sìn àjòjì o, kí àwọn yèyé ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ àwọn àgbà wa kan tú wálẹ̀ lórí ìdè ẹ̀sìn àjòjì o. This thing is a very very sad situation láwa yìí o. It's a very very sad pathetic situation láwa yìí o. Tabaro jinlẹ̀ ó jẹ́ nǹkan tó ń ba nínú jẹ́ o. Ṣó ti yé ẹ̀ẹ́dẹ̀mọ́ kéèkan tó máa ń sọ ni pé ignorance is bliss, báwọn òyìnbó ṣe máa ń sọ tòótọ́, torí pé ignorance, ẹni tó wà ignorant tí kò mọ̀, ẹni tó wà nínú àìmọ̀ kò, nǹkan tí yóò mọ̀ ń bàyàn nú jẹ́ náà, you don't know it. Ṣó ti yé yín? What you don't have the awareness of, kò lè bà ẹnu jẹ́ torí ẹ̀ mọ̀ náà. Just what you don't know will kill you. That's what they say. It will kill you, and it's killing people. But at least kó tó kú, ní mọ̀ pé kú ń bọ̀. Ṣó ti yé yín? Kàn ní mọ̀ pé kú ń bọ̀ nítorí pé ikú ń bọ̀ torí mọ̀ kankan náà. So we've all been there, but kìíní ìtẹ́mi bá jókòó tí bá ń rò ń gbà mí, máa wò pé wow, ẹ wo nǹkan tó ń sọ wá dì. Ẹ wo nǹkan tó ń sọ wá dì o. Ẹ wo nǹkan tó ń sọ wá dì. Kò ń ṣe nǹkan tí Elédùmarè intend fún wa lélẹ́yìí o. Ìfẹ́ àti ìkẹ́ ni Elédùmarè intend fún wa o. So a ní láti máa fi sí ìwúre ni. Gbogbo ọ̀nà tá a bá dẹ̀ máa fi lè ta àwọn èèyàn wá jí la máa ṣe o. Gbogbo ọ̀nà tá a bá fi lè ta wọ́n jí. Bàbá wa náà ṣe ń wá sílé bá ṣe ń kọ́ àwọn ẹ̀kọ́. Gbogbo àwọn information tí àwa náà ń kọ́, táwọn àgbà wa ń kọ́ wa, yóò sì yẹ náà la máa ní láti wá bá ṣe máa fi kọ́ àwọn tó ń bọ̀ lẹ́yìn wa o. Àwọn tó sì wà níbi táwa fílẹ̀, àwọn tí wọ́n sì wà níbi táwa ti ń bọ̀, a máa ní láti wá bá ṣe máa láti kọ́ wọn. So nǹkan tẹ́mi ṣe ń gbìyànjú sí àwọn nǹkan bí ìwé yìí nìyí o. Like I said, eléyìí ò ń ṣe ti ṣẹ̀ṣe. This is more of a general problem. This is more of a societal problem in general, whether oníṣẹ̀ṣe or not. It's eléyìí fún àwọn tó like láti kàwé. It's very very relevant o, but it's just not ìṣẹ̀ṣe specifically. Àwọn eléyìí ló wà nínú ìṣẹ̀ṣe o. Láti báwo la ṣe lè kọ́ àwọn ọmọ wa káwọn náà máa kọsẹ̀, kọ́ máa ṣe ẹsẹ̀ gbé báwa ṣe rìn, kọ́ máa rìn ní ìgbèrè báwa ṣe rìn o. Báwo la ṣe lè kọ́ wọn, kọ́ máa bẹ̀rẹ̀ sí learn àwọn fundamentals Ifá in a way that's fun, in a way that's child friendly, just in a way that they can be proud about, inú wọn á dùn sí ṣẹ̀ṣe wọn. Wọn ò ní máa tó bá wá ń pàdé àwọn Christian ní class, àwọn Muslim tó bá fẹ́ máa bú ọ̀pá ẹlẹ́bọ lẹ́yìn, àwọn ọmọ wa máa lè dìde with confidence láti sọ̀rọ̀ níbi tó yẹ kó sọ̀rọ̀ sí. Kò ní jẹ́ nǹkan ìtìjú mọ́. Gbogbo ẹ̀gbin tó ti gbé sórí ìṣẹ̀ṣe wa yẹn lèmi gbìyànjú láti gbádànù o. Ó ti yé yín, ìṣẹ̀ṣe yìí máa jọba, ó dẹ̀ máa ṣojú ẹ̀mí wa lágbára Èdùmàrè. Mo dẹ̀ fi àṣẹ sí yẹn. Ìṣẹ̀ṣe wa ó máa jọba, ṣó ti yé yín, lórí ẹ̀mí wa o. But we just have, it's a diamond in the rough. We have to find a way to clean it up and polish it. So ti yẹn, Èdùmàrè dẹ̀ máa fún wa ṣe. It's a diamond in the rough o. Tá bá ti yọ ẹ̀gbin yẹn kúrò, ó máa make it easier fún àwọn èèyàn wa tó wà nínú ẹ̀sìn àjòjì yẹn láti padà wá sílé. Ó máa make it easier fún wọn láti padà wá sílé. I truly believe in that. Torí pé image is a very very important thing. Just here, so and láti change image and láti change perception. Perception is a very very important thing. Ó máa ń guide decision àwọn èèyàn. Just here, so everybody kọ́ ló máa ní ìgboyà láti sọ pé kò bá jẹ́ bóyá ẹ̀gbin ẹ̀yin lẹ́mọ̀, èmi ń ṣe lọ, èmi ò kúrò ńbẹ̀ torí pé nǹkan àwọn bàbá mi ni. Not everyone has that self-confidence. Báwo la ṣe lè develop self-confidence nínú nǹkan wa? A ní láti gbìyànjú láti bẹ̀rẹ̀ sí clean up àṣà àti ìṣe wa, gbogbo ẹ̀gbin tó wà ńbẹ̀. Ó dẹ̀ máa ní àwọn ẹ̀gbin kan tá tún bá nílé o. Ó máa ní, èmi tiẹ̀ sí rí àwọn ẹ̀gbin kan, mo sì rí àwọn backwards ideologies kan. So ti yé yín, mo ti rí àwọn backwards belief systems kan
nínú ilé náà tí ò mú ọgbọ́n ọpọlọ wá tí ò lè mú lọ síwájú wá o ẹ̀dẹ̀mọ́ ká ti ṣe program yẹn rí nípa ọ̀tẹ̀ tó ti yẹ yín nípa ọ̀tẹ̀ mo ti rí nílé o bàbá mi soulmate ló tún máa mọ nǹkan tó ṣẹlẹ̀ ní last week bàbá mi soulmate ló máa mọ nǹkan tó ṣẹlẹ̀ last week táwọn kan tún ti lọ ń ṣe ọ̀tẹ̀ nípa just petition ta ní kéka gbélẹ̀ lásán kó bá fi lè ràn wá lọ́wọ́. ṣe mo jẹ láìkí document or two send sínú group yẹn tẹ wá comment sí under yẹn. jẹ́ rí i pé ọ̀gbẹ́ni yẹn rí i pé kò reply sí message yẹn. ṣé àwọn èèyàn wa ìrònú wa there's a lot of our way of thinking tó wà very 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 backwards. tó ti yé. ṣe ti rí reason tó fi jẹ́ pé àmọye ọmọ aládé researcher tó máa decide láti wà lókì. tó ní publish àwọn nǹkan findings ẹ̀ because ó ti mọ̀ pé wọ́n máa castrate òun wọ́n máa castigate. wọ́n máa bẹ̀rẹ̀ sí í ṣe ọ̀tẹ̀ yìí yes so nǹkan tó jẹ́ kí most of àwọn tó wà learned among us I have to say it àwọn tó really mọ kínní ohun tó fi máa wà quiet nìyẹn because nǹkan tó máa ń fèsì lélẹ̀. wọ́n máa lọ máa ṣe fóyìnbó wọ́n á lọ máa ṣiṣẹ́ fóyìnbó tó níbẹ̀ yẹn lọ́ máa ti appreciate wọn. yes. kí ni máa ń ṣẹlẹ̀ gan. yes they will not take that power that energy that knowledge they will take it elsewhere. wọ́n lọ máa fi túlẹ̀ òyìnbó ṣe. nǹkan tẹ́rí tó ń ṣẹlẹ̀ ní Cuba nìyẹn tẹ́rí tó ń ṣẹlẹ̀ ní Brazil. seriously. because àwọn people yẹn wọn ready láti progress and the spirit and this òrìṣà àwọn tó ready láti utilize it they are using it positively. àwọn ń rí àwa dá mọ̀mọ́. tó ti yé yín. so bí mo ṣe ń sọ whilst we are trying to clean up the external perception of our ìṣẹ̀ṣe. There are internal practices as well tí ò mú ọgbọ́n wá tí ò mú lọ síwájú wá tó ti yé yín tá a máa ní láti gbìyànjú láti fi highlight tó ti yé yín tá a máa ní láti gbìyànjú láti find a way to resolve tó ti yé yín àwọn àgbà wa náà dé la máa ní láti kàn sí o kò ń ṣàwọn la máa lè ṣe but at least a máa lè highlight àwọn nǹkan tí ò make sense so bí bàbá tó lọ fẹ́ lọ máa bá mi jà torí pé petition. Anyway, kini yẹn silly gan it's like just pure foolishness a ní pé ká ṣe nǹkan kékeré ká bá fi lè jà fúnlẹ̀ wa wèrè àti ìṣetán ó ti ń jà láti bá mi jà torí ẹ̀tanú ti ń wọlé lórí nǹkan tí ò tó nǹkan ó ti ń kọ̀ láwọn èèyàn káàkiri ó ti lọ́ ń bà mí jẹ́ lórí nǹkan tí ò tó ó ti lọ́ ń parọ́ káàkiri do you know how many people phone me bro? Oh my God. tí mo wá láti explain fún ọ pé tó bá mọ nǹkan tó ṣẹlẹ̀ àwọn èèyàn tó pè mí ọkọ̀ gbọ́ nǹkan tí òun ìròyìn tòun nìkan lọ́gbọ́ ṣó ti yé yín mo wá bí wọ́n pé ṣẹ́yìn gan ẹ ti lọ wo petition yẹn ọ̀nìyàn no mo ní ẹ̀yin gan ẹ lọ wo kí ni nǹkan tó ń sọ fún yín nìkan lẹ gbọ́ okay please go and check it tẹ bá wá fi pé mo ṣe nǹkan tí ò dáa ẹ wá sọ fún mi màá ṣàtúnṣe ń bẹ̀. ó tiẹ̀ MDotBravo tábà ní ká wà ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa. ẹ yọ pé ẹ tiẹ̀ change ká sọ̀rọ̀ let's be honest. ẹ yọ pé tiẹ̀ lọ change ẹ̀ kúrò ní Nàìjíríà ẹ fi Yorùbá sí. kò tí ì sí nǹkan kan tẹ̀ lè ṣe ní ilẹ̀ yẹn tẹ́ bá address Nàìjíríà. of course mo mọ. as of today's days tábà fẹ́ pa irọ́. ṣùgbọ́n tí mo ṣe post the other petition tí ìyá àká ṣe tó wà regard kó jẹ́ pé Fúlàní ló wà lórí presidency yẹn you have to address that person. ibi tágbára bá wà láti lè rí correction. kò nídìí ká ṣe àbòsí ká máa parọ́ fúnra wa. ẹ mọ̀ kí bàbá yẹn kàn lo angle yẹn náà nítorí kí tẹ bá rí bí gbogbo àwọn nǹkan ariwo tó ń pa kò tiẹ̀ tó nǹkan tó ń sọ pé ó ń bọ́dà òun ẹ ti mọ̀ pábòsí ti wọbẹ̀ ṣó ti yẹ yín. ṣé tó bá jẹ́ pé Fúlàní náà ni àwọn bàbá ńlá fẹ́ lò fún wa Fúlàní tó máa gbé síbẹ̀ tó máa ṣe àṣìṣe tó máa ṣe mistake sign petition ṣá máa sọ pé àní lọ submit ẹ̀ fún ni. Anyway like I said àwọn èèyàn wa ká try láti máa focus lórí result tó ti yẹ yín ká má máa fi ẹ̀tanú àti ìtara ṣe nǹkan torí kékeré ní pé gbogbo wa là ń focus ní pé kó ba lè da result là ń focus ní kò yẹ kí kinní yẹn máa di ipá jiyàn lórí nǹkan tí ò tó nǹkan tó ti yẹ yín lára nǹkan tí mo tíyàn bá lé nìyẹn tó yẹ kí and I've seen a couple of other things náà tó yẹ pé anyway
but a kàn ní láti gbìyànjú náà ni pé look ibi tá a wà àti ibi tá a ń try láti dé ó sì jì gan. We don't have time to be bickering, to be bickering and to picking, to be picking faults, to be kama shake crab in a barrow mentality for our hero. Ibi tá n try láti dé jìnnà gan na ibi tá wà lẹ́ni ni. We're in a very dire and very pitiful condition today. Tàbá wá sọ pé ká jọ fi ọwọ́ wẹ ọwọ́ ká fi gbé nǹkan sókè ẹ má máa wo kọ́ máa jowú kọ́ máa ṣe bí ẹ̀ta nìyẹn. Nothing gets on my nerve more than ọkùnrin àgbàlagbà. Ṣé mo kọ́ tẹ́ ẹ ṣe tí mo really appreciate ẹ really show pé ẹ kì í ṣe ọmọ kékeré. Ṣé rántí statement mo sọ pé àwọn èèyàn wá ti condescending jù pé ọmọ power tripping. So mo like ibẹ̀ ṣe fún ẹnìyẹn padà back to back. tó wọ́n mọ nǹkan tó máa fi lọ yín next time. Bàbá mi ẹ jẹ́ kí n sọ̀kan fún yín o èmi máa ń bọ̀wọ̀ fágbà àtọmọdé o. The first food tẹ́mi máa ń gbé wá síwájú is always. ṣèbí mò ń rí bẹ́ẹ̀ ṣe máa address gbogbo àwọn èèyàn lórí péjì. So ti yẹ yín but ẹ má máa wò ó pé bóyá kò sí nǹkan míì bẹ́ẹ̀ o. So kékeré báwo lórí ẹ ṣe jáde. tó bá tiẹ̀ fẹ́ change nǹkan kan àbò ní correction láti make. There's a way you speak to people. kó tiẹ̀ jẹ́ platform ẹ gan ni ṣé n tó sọ salary fún ẹni tó bá sọ̀rọ̀. Yeah, there's a way that you address people. Baba ẹ rude gan. Anyway, èmi kàn try láti sọ ni pé look we've got something to do at home. Báwo dẹ̀ lórí yẹn ṣe jáde orí tó sọ pé kí kótó dà kí olúwa tó bọ́tà búrẹ́dì wa àti níwèrè tó pọ̀ sílẹ̀. Báwo lórí yẹn ṣe lọ. tó recent song ni. Jẹ́ ti gbọ́ orí yẹn kótó di pé olúwa bọ́tà búrẹ́dì wa àti níwèrè nílẹ̀ tó ti pọ̀ rẹpẹtẹ. recent song ni àbí mi ò fi bẹ́ẹ̀ gbórin ọ. Ẹ tí gbórí yẹn ni orí yẹn trend like mo ti last week or 2 weeks ago. Okay, mo ti monitor sọ. Yeah. Ori look, I can promise you that's my soundtrack of my life ni ẹjọ. Orí body boy lẹ́sọ̀ mo ti monitor sọ. Mo ẹ̀ṣẹ̀ gbọ́ àwọn orin yẹn sí. Orí yẹn fọ́ ní bàjẹ́ mo like orí yẹn torí well it's a brilliant concept but it's also very relatable tó ti yẹ yín. So mo ké bàbá yẹn àfojúdi máa ń pọ̀ ń gbà mí tí wọ́n bá ti ń bọ̀ fún àwọn èèyàn jù. Àfojúdi máa ń gbàbẹ̀ wọ́ bọ̀ ẹ́. Ṣé mo kí mi ò tí mọ ẹni up till now mi ò mọ ẹni náà. Mọ ẹni tó kọrin yẹn. No, àti mi ò mọ bàbá Mr. Adé yẹn mi ò mọ. Mọ ẹni tó ń sọ̀rọ̀ anyway ẹja máa tààgù ọ̀ká má mi. Yẹ ẹ̀jẹ̀ ní ìdíkà tààgù wọn yẹn. Bọ̀ kó tó di pé olúwa bọ́tà búrẹ́dì wa àti níwèrè tó ti tó pọ̀ sí. Ok, orin Saheed Òṣùpá lẹ́sìn. So ẹ mọ̀ kí soundtrack mi nìyẹn ẹ jọ irú àwọn bàbá bẹ́ẹ̀ yẹn tẹ máa ń fi pé ok bẹ́ẹ̀ ṣe máa ń gbọ́ MDotBravo pé ibi tí mo tán sí nìyẹn irọ́ o ẹ má ṣe mistake yẹn but at the same time no èmi kàn believe pé taba this should be a safe haven for every single one of us taba wà nínú ìṣẹ̀ṣe taba wà láàrin àwa wa báyìí kò yẹ ká máa kojú ìjà síra wa ó yẹ ká máa bọ̀wọ̀ fúnra wa ká máa ní ìfẹ́ ra wa ká máa fi ìfẹ́ ṣe ká máa fi ìṣọ̀kan ṣe ọ máa ń sọ pé àwọn àgbàrò tó jọ bí òwe ẹsẹ̀ olórin kí orí má mì. Yes, there will be maybe some disagreement sometimes but there's a way that you taba ń fi ìfẹ́ ṣe tí disagreement bá wá bá ṣe máa gbé kalẹ̀ bá ṣe máa kàn síra wa ó máa wà pẹ̀lú ìfẹ́ kò ní wà damaging kò ní wà destructive tó ti yẹ yín so ẹ mọ̀ kẹ́ nígbà míì sí finish máa ń wà bàbá yẹn kàn fi pé èmi kàn jẹ́ni táwọn lè gbẹ́sẹ̀ lé lórí èmi ò ń ṣèyàn tíyàn lè gbẹ́sẹ̀ lórí lórí o èmi máa ń gé ẹsẹ̀ ní o tí wọn bá fẹ́ gbẹ́sẹ̀ lé mi lórí anyway ká ṣáà máa sọ rere ká dẹ̀ máa rí rere lágbára Èdùmàrè ẹjẹ́ a máa fìfẹ́ ṣe ẹjẹ́ a máa fi ìṣọ̀kan ṣe situation wa ó wà too desperate ju pé ká wá máa fi ẹ̀tanú ṣe nǹkan ká fẹ́ máa ṣe ìjòwú bẹ́ẹ̀ ni pé ká fẹ́ máa bínú ara wa torí pé èèyàn kan ṣe nǹkan báyìí you think that person done it in a way that maybe you feel like you're not capable of kó wá fẹ́ máa fi ẹ̀tanú báyìí ni náà ṣe kẹfẹ́ máa play secondary school politics. So that secondary school mo máa ń try láti control like my emotions and my mo ní anger ká pè ní emotions but tí bá rí tágbàlagbà bá ń ṣe nǹkan bíi jealous tó bá ti fẹ́ máa jọ bíi jealous ó máa ń dà pé kí n dìde kí anyway
ẹja ṣáà máa fìfẹ́ ká máa fìfẹ́ ṣe o ẹjọ́ ẹja máa fìfẹ́ ṣe ibi tá à ń lọ sí jìnnà gan-an ibi tá à ń jà láti dé sí jìnnà gan-an pọ̀ àwọn challenges tó wà lọ́nà wa ti ibẹ̀ ló yẹ ká channel energy wá sí náà mo máa ń sọ pé tí ẹnìkan bá fi pé Yorùbá man ọ̀tá ilẹ̀ wa ti pọ̀ ju gbogbo pé kó wá máa fẹ́ máa bá àjà lọ irú ọ̀sìn bí Fúlàní ló ń pa àwọn èèyàn káàkiri lọ ṣó wá pé Yorùbá man níbẹ̀ yẹn kí lọ dá sẹ̀ríà fún wọn ṣe báwọn Ìgbò ló ń ṣe ló máa ń takò wá ló máa ń spread misinformation lọ ṣó wá pé you are bad over there kò ọ̀tá ti pọ̀ jù around wa di pé káwá tí wọ́n máa ní time láti máa bára wa jà lọ. tó ti yẹ MDotBravo. yé bàbá mi lélẹ́yìí o àbọ̀rọ̀ àbọ̀yè kábíyèsí bàbá. I'm happy to hear you, bàbá. Mo ríṣẹ́ tẹ̀ ń ṣe àwọn onílé onífín lẹ̀. Ṣeun bàbá mi. Mo dẹ̀ rí pé nínú ọ̀rọ̀ yín nǹkan tó ń pọ̀ jù tó dẹ̀ máa ń jẹ mí lógún náà lẹ máa ń sọ. Ìfẹ́ ó ṣe pàtàkì láàrin wa gan-an tá a dẹ̀ kí ń ní òun dẹ̀ la nílò jù ní wákàtí gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ. Àwọn àdójúkọ tá a ní lọ́wọ́ yìí ó ti pọ̀ ju ká máa gbé nǹkan tí ò ṣeé gbé lọ. Bẹ́ẹ̀ni. Ìfẹ́ yẹn ló sọnù ẹja wáfẹ́ mọ̀ inú mi dùn pé kò síbẹ̀ ni ẹ ṣe lè múnú bí yín tó ẹ̀yìn fi tọmọlúàbí ṣe àwọn onílẹ̀ tó wá ń bá yín ṣe náà ní fi yín lẹ̀ ọ̀ ní gba ìjẹ́ ọmọlúàbí lọ́wọ́ yín ọ̀ ní gbà lọ́wọ́ èmi náà. Àṣẹ o. Just pleased to hear you. I'm pleased to be in your presence. I'm happy to be on your platform. It's nice you having me on your platform. Ẹ ṣé mo dúpẹ́ o. Ṣeun bàbá mi olùtúnfẹ̀ ṣe àbọ̀rọ̀ àbọ̀yè bàbá ọmọ kí yín o ní kíkí tó lọ́lá jùlọ o. Ẹ ṣeun gan. Mo ní wá yín tí o. It's always a pleasure and a honor to hear from you as well. Ẹ ṣeun mo appreciate yín gan. Ẹ ṣeun kábíyèsí bàbá. Ìyá mi dára ìrẹsì mi náà dẹ̀ wà ní comment section. Ìyá mi ẹ tí wá sọ pé kẹsẹ̀ wá kẹwàá sókè fún wa lọ́jọ́ kan ní. Bọ̀ ìyá mi mo kí yín o, ìyá mi dára ìrẹsì mi ṣé dáadáa ni o. Ní wá yín tí o, a máa rí yín ní ire àti ní ayọ̀ ni o. Àbọ̀ ìyá wa ó dà pé ìyá wa mi ìmọ̀ bóyá bí iṣẹ́ ni ìyá wa ti máa ń connect mi tẹ̀ tí gbóhùn ìyá wa rí. Ìyá wa ìjọ tẹ bá ṣì wà around ẹ̀yin náà lè wà sókè o. So like I was saying àwọn tó bá fi pé àwọn ní agídí àbí pé you are bad you think like you're a bad man or woman àwọn ọ̀tá wa pọ̀ ju ká wá máa kọ ojú ìjà wá sí ọjà agbára yín àmọ́kálágbára ní okay but ẹ lọ fìyẹn díù pẹ̀lú àwọn Fúlàní tó ń pa àwọn èèyàn wa lórí oko ẹ lọ fìyẹn díù pẹ̀lú àwọn Ìgbò wa tó ń spread propaganda káàkiri tó ń bà wá jẹ́ tó máa ń kórìíra wa ẹ lọ fìyẹn bá wọn jà there are so many anyway àwọn politicians wa náà ṣe wá báṣabàṣá àwọn ọba kan ṣe àṣìṣe tó ń ba àpèrè ọba jẹ́ tó ń balẹ̀ wa jẹ́. We've got so many adversaries. So ti yé yín ẹ lọ kọ ẹ̀yin alágbára àánú wa nínú ìṣẹ̀ṣe ẹ jọ̀ọ́ ẹ lọ kọjú agbára yín your badness ẹ lọ kọjú ẹ̀ sí àwọn tán ibi tó ti wà needed gangan but tá a bá wà láàrin ara wa báyìí ẹ jọ̀ọ́ ẹ jẹ́ máa fi ìfẹ́ àti ìṣọ̀kan ṣe ẹ jọ̀ọ́ máa fi ìṣẹ́ ṣe pẹ̀lú ra wa but tẹ́ bá fi pẹ́ bad àwọn Fúlàní wà bẹ́ẹ̀ àwọn Ìgbò wà bẹ́ẹ̀ àwọn ọba kọ́ba wà bẹ́ẹ̀ àwọn politicians náà ṣe tiwọn bẹ́ẹ̀ ẹ jọ̀ọ́ ẹ jẹ́ channel energy wa sí ibi tó máa make sense kò ń ṣe àárín ìra wa ló yẹ kí èdè àìyedè tún máa wà. Ìyá mi dára ìrẹsì mi àbọ̀rọ̀ àbọ̀yè mà ìyá wa kàn máa bá wa ṣeré lórí comment section ni ó dà pé ìyá wa wà níbi iṣẹ́ ni o ẹ lè wá sókè náà ká tiẹ̀ gbóhùn yín lẹ́ẹ̀kan ìyá mi. Bàbá mi engineer Josh ṣé dáadáa ni o àbọ̀rọ̀ àbọ̀yè bàbá o ogbó àtọ̀ yín bàbá ní wá yín tí o a máa rí yín ní ire àti ní ayọ̀ ní lágbára Elédùmarè. Bàbá mi engineer Josh. Sorry MDotBravo ẹ má bínú ǹjẹ́ mo lè sáré béèrè kan bàbá. Bẹ́ẹ̀ ni ẹ tẹ̀síwájú bàbá. Àwọn material yín yìí ibo lèèyàn lè ti rí. Ó wà lórí Amazon. Ó ti tán fún rírà ni o exactly. Bẹ́ẹ̀ ni ó wà lórí Amazon so tẹ bá search pẹ̀lú ẹ lè search pẹ̀lú either my author name Ori Rere MDotBravo ó máa gbé gbogbo ẹ̀ jáde or you can search for specific titles. a gbọ́dọ̀ ṣàbí mélòó kan kakó lọlé fáwọn ọmọdé tó wà níbí. ẹ ṣeun ó máa ṣe wúlò gan fáwọn ọmọdé o. Of course nǹkan tá a nídìí láti ṣe yìí tó bá yẹ pọ́n ti fáwọn náà ru eléyìí láti kékeré ní àníṣe wàá dàgbà jẹ́ra òfu.
ẹ lè imagine seriously nǹkan tó jẹ́ kémi ṣe kinní nìyẹn torí táwọn ọmọ mi lè mò ń wò. Of course. Torí táwọn ọmọ mi. Information is so vital. Yeah. So either the author name. Ori Rere, thank you. Yeah. You can only fight with the weapon you got. Tó o bá ní o ní ni. These are weapons. Téèyàn bá ti fi sí ọmọ lára láti kékeré tó dàgbà pẹ̀lú ẹ̀, ó lè gbá kúrò lórí wọn mọ́. Ẹ lè imagine wọn ò ní lè chance wọn. Of course, because ọmọ foundation wọn. Bẹ́ẹ̀ni. So ẹ má bínú pé mi ò ní pẹ́ lórí ètò mo kàn ní ń dá sí ni o, ẹ ṣe wa. Ẹ ṣeun gan bá mi, a máa rí yín bá ọ, a máa pàdé ní ire àti ní ayọ̀ ni, ẹ ṣeun bàbá. Ẹ ṣe bàbá. One love. Ẹ ṣeun o. Ẹ ṣeun bàbá mi olótùfẹ́ ṣe nìyẹn o. Ẹ̀yin tẹ́ ẹ bá follow bàbá ẹ jọ̀ọ́ ẹ lọ bá follow wọn. Ok, ìyá wa sọ pé soon, ok, á dàka gbóhùn yín soon nígbà yẹn ìyá wa. Ẹ ṣeun ìyá wa dára èrè sí mi. Ẹ ṣeun gan-an. A máa gbúrò yín ní ire àti ní ayọ̀ ni o. Engineer Josh, thank you so much for the gift as well. Ẹ̀yin ìyá wa, ìyá mi dára. Thanks for the gift. So yeah, anybody tẹ́ bá ní àfikún àyọkúrò àbí ìbéèrè ẹ jọ̀ọ́ ẹ tẹ̀síwájú o. So nǹkan tá a ṣe ni pé program tèní ó wá láti orí Àtúnwá. Ẹ̀yin tẹ́ bá ń wà lórí ètò ẹ máa mọ̀ pé kò ń ṣe first time tá máa present topic yìí ni. But àwọn bàbá wa lọ sọ pé òkè ká ṣe lè. Bóyá tí ó bá di ọ̀la o a lè ṣe èmi máa like àti revisit the origins, the Ifá origins of modern technology. Ó tiẹ̀ tí ó bóyá kí n tiẹ̀ tí wá update the presentation yẹn because I'm sure there are information I could add. Okay, for instance, lára nǹkan tí mo ń study recently is about AI. Mo ti ń study ẹ̀ tẹ́lẹ̀ but mo ti wá add machine learning sí àti predictive modeling. Ẹ mọ̀ kí mo máa ń sọ pé tẹ́ bá study àwọn kìíní ìjìnlẹ̀ ẹ bá Ifá ń bẹ̀. Mo sì máa like kí bàbá mi Adéṣeun send project kọ́ wà lórí orí ètò ọjọ́ tí bá máa ṣe kíní eléyìí bóyá ká ṣe lọ́la or Wednesday ṣọ́la ní Tuesday àbí no ọ̀la mà ní Wednesday okay ọ̀la ní Wednesday bóyá ká ṣe ní either ọ̀la or Thursday but màá kàn sí bàbá yẹn torí bàbá yẹn àwọn náà ní ìmọ̀ gan nípa Ifá technology or Ifá science. So mo sure pé ó máa lè make very very valuable contribution. Ifá influence and AI in computing. Okay. This program, maybe we should do this tomorrow or Thursday. But màá reach out sí bàbá Adéṣeun tó máa ń ṣe send project yẹn ẹ pé kí wọ́n wá torí program yìí máa wà a bit technical. Eléyìí máa wà a bit technical. So màá ní pé kí bàbá wá. Okay, you can update it. When I created this, I wasn't even studying machine learning then. I think I mentioned AI already. Mo mention algorithmic processing. Mo mention bí àwọn Google ṣe ń lo algorithmic processing. Mo mention bí AI ṣe ń lo predictive modeling. Take gbogbo ẹ̀dẹ̀ ló ní foundation nínú Ifá, but tá bá tún wá padà wá again. Àtúnwá sọ̀rọ̀ nípa ẹ̀ again maybe tomorrow or Thursday but èmi máa like bàbá Adéṣeun tó ń ṣe send project yẹn kọ́ wà around torí lè wà technical bàbá yẹn that's what he specializes in Ifá science gangan ni bàbá yẹn specialize mo sure kọ́ máa lè àwọn gan ibi tó máa gbé dé ó máa jìn ju ibi tèmi mọ̀ dé lọ mo sure kí bàbá máa lè máa bring even more profound information to back up what that topic is about. Bàbá mi so ṣe mọ́ bàbá send project yẹn now. Bàbá mi so ṣe wà ń bẹ̀. Yeah. Bàbá send project yẹn wọ́n máa lè gbé lọ wọ́n máa lè gbé far gan torí bàbá yẹn is a very knowledgeable person about technology about science in general.
Bàbá mi Abiodun Adedeji, yeah, Bàbá mi Abiodun Adedeji, yes. He would be able to really bring some very, very profound references. Tábà ti ṣe program yẹn again. So èmi á reach out sí bàbá, màá jẹ́ kán mọ̀ pé a fẹ́ ṣe ètò eléyìí. If not tomorrow, then Thursday, nípa the Ifá origins of AI and modern technology. So I'm a revisit yẹn. Torí nígbà tá a kọ́kọ́ ṣe mo ò tí ì mọ bó ṣe ń record nǹkan lórí TikTok nígbà yẹn. So ó dà kí bóyá orí atamátàṣe náà dẹ̀ mo ti ṣe, I can't even remember, but mo ò mọ bó ṣe ń record nǹkan kan gbà yẹn, so I don't have any àwọn fídíò yẹn tó yẹ ká ti store ẹ̀ síbì kan restore torí pé I didn't have any means for doing that. But nísìnyí ni okay, everything tá a bá ń ṣe nísìnyí ó máa ń wà recorded so that wàá gan a lè gbé sórí YouTube channel so that people will be able to use it for future reference. So yeah, so màá reach out sí bàbá yẹn ń pé okay o, tá bá fẹ́ wá ṣe origins of AI, Ifá origins of AI and modern technology. Màá ní pé kí bàbá yẹn join wa torí pé bàbá yẹn máa lè add sí gan, ó máa lè add sí. But program àtàṣe lẹ́nìí òyìn wà nípa Àtúnwá in Yoruba spirituality. Ibi that they see bẹ̀rẹ̀ nǹkan tá fi open on house, tá fi open program, mo introduce petition yìí nípa protect our Yoruba children from extremist indoctrination. La fi bẹ̀rẹ̀. So ẹ̀yin tí ẹ bá wa bẹ̀rẹ̀ ètò tẹ́ bá sí lórí ètò, please ẹ wo link tí mo pin sínú chat yẹn. See the comment section here. I pinned the link there. Please follow that link. Kẹ́yìn gan kẹ́ bá wa sign petition yìí kẹ́ dẹ̀ bá wa share. Please follow the link, sign ẹ̀ kẹ́ dẹ̀ bá wa share. Nǹkan tá fi open floor lẹ́ni nìyẹn ká tó bẹ̀rẹ̀ ètò gangan. Ṣó ti yé yín? Torí lè jẹ́ nǹkan tó pàtàkì ni. Bá ṣe ń radicalize àwọn ọmọ wa ní ilẹ̀ Yorùbá. Bí àwọn ilé kéwú tó jẹ́ pé wọn ti ẹ̀ wà regulated àtọ́, ṣó ti yẹ nǹkan táwọn appeal sáwọn aṣíwájú wa, àwọn òṣèlú wa pé kán bá wa regulate àwọn ilé kéwú yẹn. Ó ní àwọn information kan tí wọ́n fi ń brainwash, tí wọ́n fi ń manipulate, tí wọ́n fi ń indoctrinate àti radicalize àwọn youth, àwọn ọmọ kéékèèké, tó sì ní impressionable minds from ages of 6 upwards, tó sì ní impressionable minds. Kọ́ máa kọ́ wọn pé ẹni tí ò bá ń ṣe Muslim, ojú ọ̀tá ni kẹ́ máa fi wò wọ́n, kẹ́ máa kórìíra wọn, kẹ́ máa bá wọn jà, kẹ́ máa pa wọ́n, kẹ́ máa lù wọ́n. Tó ti yé yín, kẹ́ máa kọ́ wọn nírú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó wà very, very dangerous now. If the children are the future, kò ń ṣerú nǹkan tó yẹ kó máa gbé sórí àwọn tó máa jẹ́ future nìyẹn náà, tó máa jẹ́ àwọn tó máa wá lead in future, kò ń ṣerú yẹn ò tọ́. Tó ti yé yín, so nǹkan tí ẹ mọ̀ pé nǹkan tí àwa kan fi pé yẹn ò tọ́ ni. But tá bá ṣe ń wo bí signature tí kúrò ní 130, kò tí ju 139 lọ láti 5 days ago tí a ti create petition ni. Ó dà pé bóyá àwa la understand, ó dà pé àwọn èèyàn wá ń wò pé okay, maybe there's no problem, or maybe a fi pé nǹkan tó dáa ló ń ṣe yẹn. Ẹ mọ̀ pé the contribution wa àti vote wa ló máa determine. So our signature is our vote. That's what's going to determine whether we think this should be happening or not. Bóyá a fi pé àìdálélé àbí ẹ̀tọ́, ó depend lórí how serious we take the signature. Àti pé bàbá ṣe sign ẹ̀tọ́, ẹ jẹ́ ká share lórí WhatsApp, ká share lórí àwọn platforms wa, bó jẹ́ Facebook ni, bó anywhere, Twitter, X, wherever, ẹ jẹ́ share. Torí pé nǹkan táwọn bàbá wa sọ fẹ́mi ni pé àwọn fẹ́ jẹ́ kí signature yẹn débi kan so that àwọn wá package ẹ̀ jọ, wọ́n wá lọ fi ṣe ẹ̀rí fún àwọn aṣíwájú wa, àwọn òṣèlú wa pé òkè o, ṣẹ̀rí nílẹ̀ Yorùbá àwọn ò fẹ́ kó máa ṣe nǹkan báyìí lórí ilẹ̀ wa o. Tó ti yé yín, but tí signature ò bá pé àwọn bàbá wa tó fẹ́ progress kìíní yẹn to the next stage, ní ẹlẹ́rìí náà. Tó ti yé yín, ó máa dàbẹ́ ní pé àti ìpọ̀ tó, ó máa dàbẹ́ ní pé àwa gan à ń sọ indirectly pé ó tẹ́ wa lọ́rùn bí wọ́n ṣe ń ṣe àwọn kìíní yìí lórí ilẹ̀ wa, bí wọ́n ṣe ń radicalize àwọn ọmọdé. AK-47 làwọn ọmọdé yìí gbé sọ́wọ́ náà. Ẹ dẹ̀ máa rí irú àwòrán bẹ́ẹ̀. A dẹ̀ tún post àwọn different verses nínú Quran tó ń radicalize àwọn ọmọdé, tó ń preach extremism. A gbé gbogbo ẹ̀ síbẹ̀.
so ẹ jọ̀ọ́ lọ bá wa ka kíní yẹn lọ bá wa sign ẹ lọ bá wa ka ẹ lọ bá wa sign ẹ o ṣó ti yé yín ẹ jọ̀ọ́ we have to use our voice for in our own liberation for our own freedom and láti lo ohùn wa ṣó ti yé yín torí àwọn òyìnbó máa ń sọ nǹkan kan when something is wrong is happening around you and you say nothing you are approving it nǹkan tó ń pè ní tacit approval nìyẹn náà kí nǹkan máa ṣẹlẹ̀ around yín kẹ má lè sọ pé irọ́ àwọn òfẹ́ lè àìdálélé eléyìí ń dalẹ̀ rú eléyìí ń ba nǹkan jẹ́ àfẹ́ tẹ́ ẹ̀ bá sọ pé ẹ ò fẹ́ automatically ẹ ti approve ẹ nìyẹn o so eléyìí ló máa determine ká fún kínní bíbí 1 week sí tí ó bá kúrò níbi kan àwa gan apalẹ̀mọ́ alọ́dákẹ́ wa a sọ pé àwọn èèyàn ti dìbò àwọn èèyàn wa ti sọ pé àwọn fẹ́ ike future tá a fẹ́ fúnlẹ̀ wa nìyẹn o ṣó ti yé yín àbá fi pé kò rí bẹ́ẹ̀ ni àwọn bàbá wa kan fi pé kò rí bẹ́ẹ̀ lọ́sẹ̀ ní pé ká ṣe petition yẹn but tí àwọn èèyàn ò bá sign ẹ̀ tí wọ́n bá ṣẹ̀ a máa sọ pé àwọn èèyàn wá ti dìbò wọ́n ti ní pé àwọn ò mind wọ́n ti sọ pé bó ṣe yẹ kó máa lọ nìyẹn àwọn gan adé kúrò bẹ́ẹ̀ àwọn lọ wá nǹkan míì ṣe. MDotBravo. ṣe rí stuff like because I had quickly ṣe rí stuff like ẹ ká gbé fún àwọn blog ni people that can make it trend on Facebook and the like. Okay. Ṣé kí ni àti yín jọ sọ yẹn bá ṣe máa ṣe yẹn. A lè sọ yẹn privately àmọ́ dẹ̀ ní ó dẹ̀ pé àwọn 1 or 2 people láàrin wa mo mọ àwọn ọ̀nà tó wà in contact pẹ̀lú àwọn èèyàn bẹ́ẹ̀. Okay ó máa dá bẹ́ẹ̀. A máa sọ yẹn later lẹ́yìn. Okay ẹ jẹ́ àjọ sọ yẹn lẹ́yìn you know it's whatever we can do however we can help ourselves náà ní ṣó ti yẹ yín a máa ń fi ọwọ́ wẹ ọwọ́ ká ba lè fi méjèèjì wẹ ojú ká ba fi lè fi méjèèjì wẹ orí ṣó ti yẹ yín one hand wash the other both wash the face la máa ń sọ. So aláti whatever resources tí gbogbo wa bá ní we can all contribute we can bó tẹ̀ jáwọ́ tó ẹ pọ́ kàn máa share lásán ni ó ti yẹ yín bóyá kàn máa share you've done something but kí ká má wàá ṣe nǹkan kan ká máa rí kí nǹkan máa bàjẹ́ lọ ká má wàá gbé ọwọ́ ká má lè gbé ohùn wá sókè I don't feel that that's appropriate ṣó ti yẹ yín I don't think that's the way we're supposed to be operating. So Èdùmàrè á fún wa ṣe o à lè ṣe ní àṣẹ ìṣẹ́gun à lè ṣe láṣeyọrí ẹ jẹ́ à protect àwọn ọmọ wa o let's protect our children. Okay o ẹ ṣeun o ó dà pé àdádúró lórí bíbá iná like I said I appreciate gbogbo àwọn contributors wa ìyá wa Múlíkà tó bá wa repost mo mọ̀ lórí ẹ ṣeun so tó bá tún wá dọ̀la àtúnmú ètò mi wà lágbára Elédùmarè àmú ètò mi wà àdẹ̀tún fi àtúnfi ìyẹn tún wá rán ra wa létí nípa petition káwọ bí ó ti gbé àwọn èèyàn ti respond o torí pé àìsínbẹ̀ làbá wọn dá sí o tẹ́bà if one now that some people are now aware ẹ jọ̀ọ́ ẹ bá wa sign ẹ̀ I've got the link in my bio but àwọn èèyàn ti sọ fún mi pé link yẹn ò wà clickable but mo ti pin ẹ̀ sórí bíbá yẹn náà tó ti yẹ yín but tẹ́ bá lọ copy ẹ̀ lórí bio mi ó yẹ kí yẹn náà ṣiṣẹ́ Èdùmàrè á ṣí ọ̀nà àṣe ìṣẹ́gun fún wa o ok mo dẹ̀ tí wá ṣe ìbá gbogbo àwọn àgbà wa ní ẹ̀kan sí o bàbá mi soulmate mo ṣe bá yín o mo ò ní wá yín tí o ẹ kú gbogbo ìgbà ẹ kú ọjọ́jọ́ o I appreciate you thank you so much for everything o mo mọ̀ ọ́ lórí o ìyá wa Fash I appreciate you ẹ ṣeun o ìyá mi dára ire sí mi ẹ mọ̀ kẹ́sì promise wa ikú ẹ̀ yọjú sí wa lọ́jọ́ kan okay o no pressure but I feel like promises should be fulfilled but no pressure o tí àsìkò bá ti yá náà ni o bàbá mi engineer Josh àbọ̀rọ̀ àbọ̀yè mo kí yín o mo ṣe bá jù ní lọ Harley Sam that sounds like a new name but thanks for joining us as well o ẹ ṣeun Èdùmàrè á wà pẹ̀lú yín o so àáràpọ̀ program níbí báyìí ná àádẹ́tún máa pàdé lọ́jọ́ mi o ẹ lọ check out àwọn books yẹn especially ẹ̀yin tẹ́ bá bímọ tẹ́ bá dẹ̀ fẹ́ kọ́mọ yín mọ ọ̀nà ṣẹ̀ṣe kọ́ ti máa learn láti kékeré though nǹkan tó surprise mi pé àwọn àgbà náà ka àwọn kinní àwọn àgbà náà find it useful but tẹ́ bá ti rí the writing style tẹ́ bá ti rí the design ẹ ti mọ̀ pé èmi ṣe lè dedicated fáwọn ọmọdé from ages of 5 and above ni but ẹ̀yin àgbà wa dẹ̀ lè lọ ka ilé náà tó ń pè ní drone how modern feminism is reprogramming women ṣó ti yé yín ẹ lè lọ ka ilé náà ṣó ti yé yín this is very very informative nípa nǹkan tó ń lọ lénìí why reason tí ilé ṣe ń túká o reason tó jẹ́ pé divorce ó ń pọ̀ ju marriage lọ
reason tẹ́ pé kí n gbọ́ pa àwọn èèyàn ń ṣègbéyàwó bíi ti tẹ́lẹ̀ mọ́ reason tá a ṣe ń rí pé àwọn èdè àìyedè tí wà láàrin obìnrin àtọkùnrin o eléyìí máa gbé yín débẹ̀ but there is another one the holy grail gangan yẹn ń bọ̀ ní next week lágbára Èdùmàrè ó máa lè jáde ní next week so that's the real holy grail that's the real holy grail tí yẹn bá ti land ètò wa máa lọ sí another level o àwọn live wa máa lọ sí another level completely awakening tá a máa lè fi yẹn achieve ó máa lọ sí another level lágbára Èdùmàrè àwọn alálẹ̀ wá fún wa ṣe o àwọn orúnmọlẹ̀ wá fún wa ṣe wá gbé wa o orí á gbé wa á ṣínẹ̀kùn àṣeyọrí fún wa o lágbára Èdùmàrè o so mo wá kí gbogbo ilé mo kí everybody ní kíkí tó lọ́lá jùlọ mo kí yín ní ẹ̀làbọ́rú ẹ̀làbọ̀yè ẹ̀làbọ̀yè bọ́ ṣíṣẹ́ ìpàdé wa ní ire àti ní ayọ̀ okay a tún máa pàdé.